Black Saturday. This is Black Saturday. Látòkè ń bí yìí. Trailer jábọ́ látòkè ń bí. Òkè bridge. Ìjábọ́ sílẹ̀ ńlẹ̀ o. Ọ̀rẹ́ ìran àwọn èèyàn tó wà ní bọ́ọ̀sì. Àwọn tó wà ní páàkì bọ́ọ̀sì tó ń múra àti lọ́tẹ́lẹ̀. Ẹ̀rọ ìran wọn tó rọ Ọlọ́run o. Ya Rasulullah. Látòkè. So right now, people can take. Wọ́n ní ọ̀pálámbá ṣubú làwọn àwọn òfò ṣùgbọ́n tírélà tó jábọ́ lé orí dánfó oorun dánfó yúngúnyúngún ni o ṣùgbọ́n a gbọ́ pé èèyàn kankan ò kú ṣùgbọ́n wọ́n láwọn èèyàn farapa àwọn kan ń gbégbékúgbé wọ́n láwọn èèyàn kú lọ rẹpẹtẹ ṣùgbọ́n àwọn ò gbọ́ àti ìgbọ́ pé èèyàn kú o a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká sì mọ́ dúpẹ́ lẹ́nà nítorí ìjàmbá Nàìjíríà ó ní agbára bí ṣe ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta bí ta Agége ṣe ń ṣẹlẹ̀ Agége náà ló ti ṣẹlẹ̀ ní constituency bọ̀dà Múdàsírù Ọ̀bàṣà wọ́n ní jurisdiction yìí ló ti ṣẹlẹ̀ sẹ́yìn náà ti débẹ̀ àwọn ọlọ́pàá wà ń bẹ̀ àwọn eléṣọ́ ààbò wà ń bẹ̀ àwọn tọmọ dáàbò bò yẹn emergency àwọn náà wà ń bẹ̀ bá a ṣe ń sọyún lọ́wọ́ náà tún ké sí a wípé tóre ṣe jáàmbù ṣé l'Ógbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n ní mọ́tò wọn láwọn yẹn tiẹ̀ kú náà tóre ṣe jáàmbù àwọn yẹn kú mo ní nǹkan ń bẹ Nàìjíríà ojoojúmọ́ irú ìròyìn wo lélẹ̀ wo ní mùjẹ àwọn èèyàn ẹni superstition ni ó dá ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ jáde ọ̀dọ̀ very dark man lórí ti ọ̀rọ̀ pope Nàìjíríà náà rán delegation ẹ mọ́ bínú èbó mi Nàìjíríà náà rán delegation lọ Akpabio ló sì ló kó wọn jẹ lọ. Inú bí ọmọ Nàìjíríà kan pàápàá jùlọ àwọn ratel tó jẹ́ ti very dark man wọ́n ní ìrìn àrìnà rìn lọ ìrìn àrìn kànjá bàtà pé ta ló rán wọn ṣẹ́ mo ní gbogbo àwọn olórí náà lọ èyí tí ò lè lọ olórí orílẹ̀-èdè tí ò lè lọ gbogbo wọn náà fi òjíṣẹ́ ránṣẹ́ òjíṣẹ́ ààrẹ Tinubu ní Akpabio wọ́n sì kọ lẹ́tà lé lọ́wọ́ pé kó fi jíṣẹ́ lọ́hùn wò ṣùgbọ́n very dark man sọ̀rọ̀ gidi o ẹ jẹ́ á gbọ́ ìdí tó ṣe ń sọ̀rọ̀ sí Akpabio. What are you doing in Rome? You think your impact will be felt in Rome? If they release the list of the dignitaries who attended that funeral, they will not show you people's face. What are you doing there? Meanwhile, the people who fulfill your presence, your impact, your presence, you cannot go and see them. Tinubu did not open his mouth to say anything until he got back to Nigeria when they keep people for Jos, when people for Benue. When, as we talk now, Kwara State, Ilorin, they buy them. Akpabio did not go anywhere. Okay, say Tinubu know the country as at the time where all those buying they happen. Akpabio did not even wake up one day to say, you know what? As the Senate president, let me take this man too. Let me go and see all these people. Let me just travel around. You took how many hours trip? How many hours flight to Italy? Ṣé àti gbọ́n tí very dark man sọ nǹkan náà lájọ ń rò ó nítorí àwọn tó sì lọ bá ní Italy náà ẹni tó ti kú mi ò mọ ẹ mọ̀kòló wọn lọ́yọ̀ọ́ lóòótọ́ ibi táwọn èèyàn ti kú rẹpẹtẹ wọn débẹ̀ o in fact ká ní USA ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta ní Plateau ní Borno ní Benue ní Kwara àti káàkiri tán pààyàn ká níbẹ̀ ló ti ṣẹlẹ̀ ẹ ti rí tí olórí wọn ó ti ṣe national broadcast wọ́n ló gba ààrẹ Tinubu ní how many days wọ́n padà dé náà ṣe wá ń sọ̀rọ̀ náà ń sáré kó àwọn kinní jọ àwọn bílífù pé kọ́lá àwọn ò gbébọn táwọn ò rè é jagun kọ́lá ṣùgbọ́n ọ̀rọ̀ lásán ẹ wá ṣe ẹ̀wà dé lẹ́yìn ìgbà tán ti pa gbogbo èèyàn tán ẹ rí nǹkan kan sọ bẹ́ẹ̀ náà làwọn Fúlàní ń dún mọ́rùmọ́rùmọ́ ní Plateau pé ẹ wá kó àwọn àmì kó bẹ́ẹ̀ bá kó àwọn àmì kó àní jẹ́ kálàáfíà ìjọba ń bẹ̀ imagine ẹ sì rí nǹkan kan ṣe sí èyí state police ẹ ṣe nǹkan kan sí ọmọ Nàìjíríà lànà wọn ń ṣe mí o ṣé Akpabio tí wọ́n expect pé kó lọ Benue middle belt mo sì gbọ́ pò náà ó súnmọ́ middle belt irọ́ kìí sóhun Calabar ló ń ti wá ṣùgbọ́n sóhun lọ expect kó lọ Burkini nígbà táwọn ọmọ Nàìjíríà jáde tán ṣèwọ́de ó gbọ́n t'Akpabio sọ ni ó láwọn wà òkè ní táwọn nínú ilé làwọn wà táwọn ọmọ mu tíì ní tó bá fẹ́ ṣèwọ́de
tí à ń jẹ kó bọ́ ta kórè ṣèwọ́de wo alágbọ̀n ńgbà náà so ní ó wà lọ ibi tán ti pa àyàn wọ́n rán yín àwọn tí ò ná ní ẹ̀mí ẹ̀ ń bá ná ní ẹ̀mí bó sí ẹ̀mí kan ṣoṣo ló sọnù lamẹ́ríkà ẹ rí bọ́n ṣe máa ṣe yàjúyàjú tán máa ṣe kòkárí àlùwàlà kán sálẹ̀ kógojá ọlọ́pàá sí ìyàn pa gan-an olórí wọn ti sọ̀rọ̀ ẹ rí ẹ kò sírú ẹ̀ Nàìjíríà wọn ná ní ẹ̀mí. ẹ wo bí òkú mọ́lẹ̀ òkú Mohbad ẹ má gbé wá kó dùn mọ́ o ẹ má gbé wá kó dùn mọ́ o ọmọ yẹn ò dìsáàfù ibi tẹ lọ sísìn yẹn o gbẹ̀dí gbé àbí kí lọ pé ibi tẹ gbọ́ ọmọ yẹn lọ ẹ má gbé lọ́bẹ̀ mọ́ o Ọlọ́run ti ní yóò ti rí bẹ́ẹ̀ nìyẹn wọ́n ti sí wọ́n dẹ̀ ti wù nìyẹn tẹ bá máa tún sínsìn ẹ má sínsìn ẹ má gbé wá kó dùn rárá o tí gbẹ̀gbẹ̀gbẹ̀ ò bá fẹ́ gbẹ́ ilé ìyá yín o ẹ má gbé wá kó dùn o bó jẹ́ 500 naira làwọn fáǹsì ẹ máa dá ó máa pé tó máa fi lọ gba bóyá bí Ìkòyí cemetery. 70 ti pọ̀ jù 70 80 90 it's too much for me like I die and lose other 60 plus mo ti gbádùn kù tí bá wọ 60 plus máa ṣọ pé ní kọ́ lọ́wọ́ ṣe o lọ́wọ́ kò bá pa mí kọ́ pé kọ́ pé wèrè yẹ kókó so àwèrè náà àwèrè ọlọ́wọ́ kọ́ mọ onígà tèmi o. kò sí kiri o kò sí kiri kọ́kọ́ ṣe ìgbà tí ó máa bẹ̀rẹ̀ kínní yìí tẹ́ máa ń ṣe ní orí fóònù títọ̀kì ló ń ṣe lọ́wọ́ ní kínní àtàkì yẹn mú un ó ṣe àtàkì ẹ̀ ó tán wọ́n dẹ̀ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ pé mo ní kí mọ́tò gbé mi débẹ̀ mo gbé e kí ló ṣe báyìí ta ló ń bá jà wọ́n ló fẹ́ ṣe ó sọ̀rọ̀ ó ń ṣe títọ̀kì pé bó ṣe máa ń sọ̀rọ̀ Mohbad wọ́n ní mo dẹ̀ yìí pé ọmọ yìí níjẹrin nígbà táwọn èèyàn ń pè mí pé kí n kìlọ̀ fọ́mọ mi pé òun ló gbọ́rọ̀ Mohbad lórí nínú òòdù pé kí n wọ́ọ̀nù ẹ̀ wọ́n fi private number pè mí orúkọ kò sọ́mọ mi ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí kò tí ì ju ọdún kan ìyàwó ṣe ìsọkúsọ tó ń sọ yìí ẹni tó ti bímọ méjì ìyàwó tó bímọ méjì fún ó wà o bọ́ kò sí ìkìrí o mo dẹ̀ ti sọ fún pé kó ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ Mohbad nígbà tó ti pè mí pé kí n kìlọ̀ fọ́mọ mi níjẹrin tó pè mí ọ̀rọ̀ Mohbad fọ́tò Mohbad náà ni mo bá ń fi tó ti fẹ́ máa sọ̀rọ̀ ẹjọ́ gbogbo Ọlọ́run ẹ̀bẹ̀ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ọmọ yìí nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí ẹ má sọ ẹjọ́ mo bẹ̀ gbogbo ẹni tọ́lọ́run bá ní gba ọmọ lọ́wọ́ ẹ̀ lójijì ẹni tí ò bá fẹ́ kí Ọlọ́run kókàn tí ẹ̀ wo kó pa ìdílé ẹ̀rún lójijì ó má fi ẹnu sọkúsọ bó ṣe ti kú yẹn mo ti gba kádàrà o torí kádàrà yà ńlá o mo ti gba kádàrà ìyàwó tán ni ó ń sọ̀rọ̀ ọjọ́ wo lọmọ mi sì fẹ́ ìjọ́ wo ló sì fẹ́ oníyàwó ẹ̀ tó bímọ méjì fún ìjọ́ wo ló sì fẹ́ ra nǹkan kan ò ṣe ọmọ mi o nǹkan kan ò ṣe ọmọ mi bó jẹ́ èèyàn náà ló lọ àtáàkì ẹ̀ èmi fúnra mi ti wọ́n ọ̀nù ẹ̀ pé wọ́n ti pè mí kóòtù Mohbad tó máa ń lọ gan wọ́n ti wá pè mí báwọn ò fẹ́ kó wá sí kóòtù mọ́ mo dẹ̀ sọ fún mo kìlọ̀ fún kò gbọ́ tèmi ni mo sọ fún wọn fún pé kò sí nǹkan tó pọ̀ ẹ́ lọ́rọ̀ bọ́ Mohbad mi ì ṣe fámìlì Mohbad mi ì mọ Mohbad rí mi ì mọ̀ rí mo sọ fún ṣé nǹkan a máa ṣe láti lẹ̀ tẹ́lẹ̀ láti bí ọdún àkọ́bí ẹ̀ ń sìn ó ti ń lọ sí 12 years èyí tó bí lẹ́yìn yẹn 8 years tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ eléyìí kò tí ì pọ̀ ọdún kan àbọ̀ o kò yí pé ọdún kan àbọ̀ o mo bẹ̀ yín nǹkan kan ò ṣe ọmọ mi o ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo ẹnikẹ́ni tó bá fi àtáàkì bá ọmọ mi Ọlọ́run máa mú yín o tọ́ba yóò bá mú yín tọ̀run máa mú yín kò sẹ́ni tí ò mọ bọ́kù sàkámàjè ìdúkòdù ìsọ́bí títọ̀kì ilé tí tó gbogbo kó jábọ́ lọ́rọ̀ Mohbad kò gbọ́ tèmi ni kò gbọ́ ti tèmi ni tó bá gbọ́ ti tèmi kò ní kúkú ìyà tó kú yìí o mo sọ fún kò gbọ́ ni o mo sọ fún ṣùgbọ́n gbogbo ibikíbi tó bá ti wá mo fà yín lọ́lọ́run lọ́wọ́ mo fà yín ìyàwó tó ń sọ̀rọ̀ ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni o mi ò rò pé ó yí pé ọdún kan o kò yí pé ọdún kan o kò yí pé ọdún kan o ẹ lọ wo fídíò bí tó ti ń sọ̀rọ̀ ta ní ẹ rí pé ẹ lọ wo dáadáa mi kì í sọmọ àkókò ta ló wò náà kán ẹ rò pé ọmọ kékeré ni mí ni ẹ jọ̀ọ́ mo bẹ̀ gbogbo ayé gbogbo ẹ̀yin ọmọ àgbáyé ẹ má parọ́ nǹkan tí ò ń ṣe tọmọ mi wọn o ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí ẹ ṣàánú mi o mi mọ ọmọ mi o kò ní ọmọ mi ò ní àìsàn burúkú kankan o kò sáìsàn burúkú kankan tó ń ṣe ọmọ mi o
mo bẹ̀ yín ni o mo bẹ̀ yín o ẹ wọ ó mà ga o ogun sunkún òkú adásọ lérí wọ́n sunkún ara wọn arákùnrin ò mọ̀ pé yóò tó kàn ń o kọ́lọ́mọjú kàn wá báyìí o kò tiẹ̀ ní kàn wá láti ọlọ́mímọ̀ sí wa kọ́ orí ọ̀fẹ́ la rí gbà o bó bá wà láyé tó mí dáadáa mọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní gbogbo òpó tọ́lọ́run fi ọ́ sí ǹjẹ́ kò ti wá nfa tó lè ṣáájú Mohbad gan tó dé ọ̀run torí wọn tiẹ̀ tí ì fi erúfẹ́rú wọn tí ì ferúpẹ̀ fún Mohbad àná ló pọ̀ amúwá fún yín lánàá ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ lórí ẹ̀rọ ayélujára ń jẹ́ ká mọ̀ wò pé káfí lè kọ́gbọ́n o tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n ti sin báyìí wọ́n lè sin lánàá wọ́n ti sin lónìí wọ́n ti ferúfẹ́rú wọ́n ti ferúpẹ̀ ń tiẹ̀ ó tún ṣáájú Mohbad tó ń gbèjà Mohbad lẹ́yìn ìgbà tí Mohbad kú ilé ayé yìí àwọn tó ní ilé ayé ilé asán Solomoni sọ bẹ́ẹ̀ nínú Bíbélì ó dá Ọlọ́run ó bá fọ̀run kẹwàá nírírú ẹ̀ mọ́ àníkú pọ̀ wọ̀wọ̀ ẹjá kó ń bẹ́ẹ̀ já dọ́dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ọwọ́ bà kan níbi tí ti ń gba owó bẹ́ẹ̀ náà ni àwọn kan ń ṣiṣẹ́ ribiribi ẹ wonú ẹrọ̀fọ̀ tán wà ojú ogun náà wà o àwọn kan ní training ni mo ní irú training wo leléyìí ṣé training rèé bó bá jójú ogun ni kò ní í rọrùn o ṣùgbọ́n jọ training lóòótọ́ tí wọ́n bá kàn án mọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ kó ń bẹ́ o ìkànnú àwọn ọ̀gá wọn ká ìkan mọ́ títì níbi títí ń gbowó ó wá ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ bí ọmọ kékeré ó ti gbàgbé òwe Yorùbá tó sọ wípé bá a bá ń rán ọmọ níṣẹ́ ẹrú àmọ́ fi tọmọ jẹ́ ó ti gbàgbé wípé ètò ààbò ló ń sáìn fún ilẹ̀ bàbá òun owó nírè gbà ní títì owó àbẹ̀tẹ́lẹ̀. Oga abeg, I don't vote for Ami. Oga make I like that for you. That's why they come here. I don't vote for Ami. Yes, after you are behaving like a landscape, a private soldier. Don't worry, give me the money. That's the only thing I need from you. Give me the money. Just give an face. ẹgbẹ́ sọ̀rọ̀ nìkan ló yẹ kán mú àbí gbogbo wọn náà àtẹlẹ́ ìtàn àbòwò lápò wọ́n jọ máǹtì road block síbẹ̀ ni bọ́n ṣe máa ń ṣe nìyẹn wọ́n á rán wọn iṣẹ́ mi náà máa lọ ṣe ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan tún ń blame ọ̀gá o wọ́n sì ń blame ìjọba wọn ló wọ́n ga o wọ́n ní wọ́n fún wọn lówó tó tó ní torí ẹ̀ náà ṣe ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ òótọ́ sì ni gbogbo ẹ̀ jálura wọn ni ṣùgbọ́n ìwọ wá ní ti aráàlú tán ń fìyà jẹ bíjọba ò bá fún yín lówó ẹ̀yin náà protest sórí aráàlú náà ní kẹ́ tí wàá mọ fàgbọ́n ni kẹ́ mọ forí aráàlú fàgbọ́n táráàlú náà bá sì wà ń protest tán ń gbèjà yín ẹ tún kọjú ìbọn sí yẹn ẹ kí ó kọ́wọ́ mọ̀ bá wọn bá náà ara àwọn tán ń fìyà jẹ aráàlú rèé tán ìfẹ́ kan protest ó sì ran gbogbo aráàlú lọ́wọ́ ni àtọlọ́pàá àti military. Ìbàdàn ló mọ̀ ọmọ láyípo Ìbàdàn láwa yìí ó ẹ ti ń gbà gidi ìgbò ẹ ti ń bọ́ gbogbo ẹ̀ wọ́n kàn ń takùrọ̀sọ lábẹ́lẹ̀ ni níbi tá a ti gbọ́ tán ní àwọn ọlọ́pàá ti rè bọ́ọ̀sì ti ibì kan tó jẹ́ wípé wọ́n ní wọ́n ń lò ó láti àwọn ajínigbé ń lò ó àwọn tí ń tráfíìkì yẹn ń lò wọ́n tí ń lo ẹ̀yà ara tó ń gé ẹ̀yà ara tà wọ́n ń lọ apààyàn kápú làmọ́lẹ̀ mo wá wò pé àìmọye irú àwọn ilé báyìí ló pọ̀ láwọn ìlú òkè especially tó jẹ́ wípé kò ní í ṣèyàn ní róye pé èèyàn ń gbé bẹ́ẹ̀ wọ́n kàn sí kọ́lé ńlá lẹ̀ jàǹtì kò sí èèyàn kan kò sí ẹ̀ lè rí pé activity kan lọ ń bẹ̀ òru nìkan lẹ́ẹ̀mọ́ rí tán sí géètì tàbí kí nǹkan kan máa dún bẹ̀ lóru wọ́n sànà ti bọ́ọ̀sì tiwọn o ẹ jẹ́ àwa àyàn kan bá sọ̀rọ̀ ń bì ìsọlọ́pàá ìṣe àwọn tójú wọn tó. ṣùgbọ́n gbogbo àwọn èrò tẹ́ẹ̀rí tán kó ìwọ́n náà ṣèfò àwọn kan nínú ilé yẹn tán kó pamọ́ wọ́n ní àwọn tọ́lọ́pàá kó wọ́n náà gangan ni ọ̀daràn obìnrin wà nù wọn ọkùnrin wà nù wọn
wọ́n ẹ̀yà ara náà ń dì pẹ̀lú wọ́n náà bá wọn níbi tó ti ń kún lékiri mo ló mọ̀ ga o Nàìjíríà Nàìjíríà tẹ́ ẹ fẹ́ kú sí rèé o táwọn kan fẹ́ kú sí mo sì ẹ̀dùpẹ́ gbọ́ ẹ̀yìn tèmi kò sí ẹni tó fẹ́ kú fún Nàìjíríà ń bí Nàìjíríà táwọn kan fẹ́ kú lé lórí rèé o is working well united we stand united ìwèrè wo lẹ́ ń stand. Gbogbo àwọn tá a wá rí tó kó sínú bọ́ọ̀sì wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kó pamọ́ síbẹ̀ mo ní àwọn eléyìí wọ́n wà ẹ̀dí wọn jọ ẹni tó ń fìyà jẹ ṣùgbọ́n lọ́rọ̀ kan a mọ̀ retí kàn ọlọ́pàá bá a sọ̀rọ̀ tó rán ọlọ́pàá lórí ìṣiṣẹ́ ibẹ̀ àwọn lórí bọ́ọ̀sì ibẹ̀ wọ́n bá sì ti gbóhùn lẹ́nu àwọn ará bí ìtàn àmọ́ eléyìí tó jọ̀daràn àmọ́ eléyìí tó jẹ́ àwọn tán dóòlà wọn ṣùgbọ́n àwọn eléyìí ń fọwọ́ bojú wọ́n ń fọwọ́ bojú ó dáa àmọ́ bóyin gbọ́ o wọ́n sàmì ti bọ́ọ̀sì wọn o. I'm Staff Officer Dominic Mensah. I am the head of the anti-human trafficking unit at the Economic and Organized Crime Office in Ghana. Àmọ́ tí kò ń bàdàn Ghana lámọ̀ wà báyìí o Ghana ṣe kò ẹni kí la lọ ṣe ń bẹ̀ ní tó ṣẹlẹ̀ ń bàdàn ó fẹ́ jọ eléyìí tó ṣẹlẹ̀ ní Ghana náà ọmọ Nàìjíríà tán náà dá padà sílé wọ́n dìpọ́ọ̀tì wọn láti Ghana gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé lọ bẹ̀ ó yá wá lọ ṣiṣẹ́ ní Ghana ó yá mò ń mú ọ lé Èkó láti oko Ìwó lọ́hùn wá lọ gbádùn lẹ́kọ̀ọ́ wá lọ dọ́mọ Èkó kó tó lajú ó ti dé Ghana ó ti dé Côte d'Ivoire ṣùgbọ́n a gbọ́ wípé àjọ naptip tí vedakman ń pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tọ́rọ̀ sí ọ̀rọ̀ láàrin òun àti ìyáàfin Erelu Dabiri Àbíkẹ́ Dabiri wọ́n ní àwọn náà ni wọ́n wá hand over àwọn ọmọ yìí lé lọ́wọ́ ẹ̀ka tí ó mójútó bọ́n ṣe ń jiyàn gbé ní Ghana olórí wọn ní sọ̀rọ̀ yìí ṣùgbọ́n àkó ń bẹ́ẹ̀ á wà gbọ́rọ̀ lẹ́nu ti naptip ti Nàìjíríà kí ló dé kí làwọn ọmọ yìí ṣe wọ́n ní wọ́n ti rà àwọn kan kó ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n náà ń ṣe yahoo ni mo ní wọ́n tún fi Nàìjíríà lẹ̀ wọ́n rèé ṣe yahoo ní Ghana mo ló yẹ kán dán padà lóòótọ́ yúùtù ní gbogbo wọn. From an informant in Ghana. One of them was brought a day before we went in for the assignment. Some had been there 8 weeks, others years, others 2 years, 4 years, some even 5 years. Ojú tí gbá lélẹ́yìí o ọmọ Nàìjíríà Ghana dìpọ́ọ̀tì àmọ̀ràn tí ìgbà Ghana must go tán lé àwọn ọmọ Ghana kó lẹ́kọ̀ọ́ tán lé wọn kó Nàìjíríà Ghana ló wá ń dìpọ́ọ̀tì ọmọ Nàìjíríà báyìí wọ́n ti ẹ̀rọ ECOWAS wọ́n ro ti àjọṣepọ̀ wọ́n ro ti neighborhood wọ́n ro ti ntàjọ ń jẹ ṣùgbọ́n ìyàtọ̀ ti wà iná wà ní Ghana owó wọn dáa ju ti Nàìjíríà lọ ètò ààbò wọn ó sì peléke ju ti Nàìjíríà wọ́n ní ibẹ̀ wà serene ju ti Nàìjíríà lọ wọn ni ó dáa bẹ́ẹ̀ Nàìjíríà ò tí ì kọ̀gbọ́n wọ́n sì ń pera wọn ní big brother of Africa. Suspected traffickers use different tactics like don't tell your parents and also we are bringing you from your villages to Lagos so come and work in supermarkets to come and work in offices and we are equally taking you outside Nigeria to go and work in different industries and they will tell them they should not tell any members of their family. What we are saying is to the generality of the public and parents and guardians is they should be alert to their responsibilities because most parents and guardians they have failed in their responsibilities. Here are the figures: 76 from Edo State, Anambra 6, Delta 17, Bayelsa 13, Imo 19, Enugu 12, Ebonyi 8, Cross River 7, Abia 9, Niger 4, Akwa Ibom 3, Kogi 6, Ondo 1, and Osun 1. So we appeal to the state governors to please work with NAPTIP to come to the aid of these victims. 12 of them are under the age of 18. If these boys know what they were going to do, they would not have gone. So it's not about, we know government must play its own role and enabling an environment for jobs to be created. But if you know that this is what you're going to go through, you will not go. Let them share the experiences with you. So we want to work with you, the media. Use your platforms to raise awareness. Don't be surprised that by tomorrow you hear another story. Experience, like how I got there. Yes, how you got to Ghana? And I was in search of a job online, so I met with someone, Victor. He was the one who paid my transport to Ghana and asked me to come for a job because I was carpenter expert, so I thought I was going there to do carpentry work. After I get there,
He paid my transport. After I get there, I got to the house. I saw that everything changed, not as planned. They locked the door and give me computer to start hustling for them. And I don't like the hustle, but I can't say I won't do it because the person I meet there that say he can't do it, he was very, very, very tortured and beaten. And Ghana embassy for coming to our rescue on time. Sọmọ Ghana lásán náà fẹ́ mọ́ kọ́ ọmọ Nàìjíríà lẹ́rú báyìí. Àwọn sí nǹkan o. Nàìjíríà ti wá dẹ́dún arìnlẹ̀. Àwọn ọmọ Ghana ní ń tan ọmọ Nàìjíríà. Nítorí nǹkan ò sẹ́nu re kẹ́ bá mọ̀ wípé failure government náà ní bá bá sọ́lọ tá a sọ́bọ̀. Àwọn èèyàn blame àwọn ọmọ yìí. Àwọn èèyàn ní kinní kan, àwọn òbí wọn, àǹtí Àbíkẹ́ náà ti sọ̀rọ̀ ṣùgbọ́n failure government ní bó ni àwọn youth Ghana. Wọ́n ṣe máa fi owó lé ọ, owó tán bí ìgbà tó máa ń tàn yàn. Táwọn fi máa fi owó tán ọmọ Nàìjíríà níbi tí owó wa ti lágbára ju ti Ghana lọ tẹ́lẹ̀ ní o mo fẹ́ fi tẹ́lẹ̀ sí o ẹgbọ́n mi tẹ́lẹ̀ o kì í ṣe ní ìsinyìí o torí ti Ghana ti na Nàìjíríà ó na náírà bàjẹ́ ẹjẹ́ á tún gbọ́ lẹ́nu ọmọ yìí ó ṣe kókó. Neither my suspect, but I was picked from my boyfriend's place. So the day they came to the house, they broke into the house and packed everybody, including my boyfriend and the boys, and they also picked me along. That is how I ended up being here. I don't know. I think he ran, but there are some the suspects out there. Eléyìí ò sí lára àwọn suspect wọ́n ka mọ́lé boyfriend díẹ̀ ní àwọn amóbẹ̀yà boyfriend díẹ̀ ní suspect ó ní boyfriend yòó ń sá àwọn ọmọ yín tó ń fẹ́ yàwó náà ọmọ ìfẹ́ fẹ́ ní ìsìn. Ó dá ẹja kún bẹ́ẹ̀ ẹja kún dé ọ̀dọ̀ pásítọ̀ iṣẹ́ mọ̀ wọ́n dáadáa wọ́n ní ọ̀rọ̀ wọn jà rìnrìn nígbà covid wọ́n tún ti ganu sí máìkì nígbà tí pope kú o wọ́n ní covid ló pa pope. Wọ́n ní nígbà tí pope gba vaccine pé kò yẹ ó gba vaccine hàn kìlọ̀ hàn náà sọ lọ́jọ́ sí pé wọ́n fẹ́ ṣe 5G wípé ó wà demonic wọ́n fẹ́ àwọn fóònù tán ń lò àti táwọn ọmọ ìjọ wọn fi ń wò wọ́n ní ìsìn 5G àwọn èèyàn ń lo 5G fi wo fóònù kìíní ní ìsìn o network tó fast jù nù ní ìsìn wọn àti ìṣe 6G o kò sí controversy tán púùlù tán gbà náà ẹni ẹlẹ́ni tún wá kú ní ìsìn gẹ́gẹ́ bí pásítọ̀ tó sì jẹ́ wípé kìrìsìtẹ́nì olórí ìjọ kan náà ló kú wá bọ́ta bí ìgbà tó ń yẹ̀yẹ́ rẹ̀ ní vaccine ló pa ó sì fi ń tó pa á lẹ̀ kí ló kàn pẹ̀lú ń tó pa àyàn kan gbogbo èèyàn ni ó kú nǹkan kan náà ni ó pa àyàn. And encouraged the world to take the vaccine, and he too took the vaccine. Okay, but it's not been well for a long time. Tá a bá wo ti yé èrò tó gba vaccine lóyìnbó ó yẹ kí everybody ti kú ẹ mọ̀ yí àwọn àgbàlagbà tó gbà tán sí wà ìyẹn ti diaspora tẹ̀ ń gbọ́ mi sẹ́yìn ò gba vaccine gbà náà mo mọ̀ gbogbo ó lè mọ̀ jẹ́ gbogbo yín ṣùgbọ́n kí ni radarada rẹ̀ náà wà ń bẹ̀ o radarada vaccine wà ń bẹ̀ o ṣùgbọ́n so yẹ kí a mọ̀ bá pásítọ̀ ń di nǹkan báyìí sàn ríran pé vaccine lọ pa ní àbí kí ni gbogbo eléyìí Christianity Nàìjíríà ṣe wá dà báyìí Christianity Nàìjíríà ṣe wá dì báyìí náà àwọn tó mú Christianity wá gan-an wọ́n ṣe báyìí sí. Mẹ́sẹ̀gì tó sì ń give àwọn ọmọ ìjọ yìí irú èmi tí mò ń gbé mẹ́sẹ̀gì ẹ̀ ní 5G network ni mo fi ń gbé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò náà 5G network lẹ́ẹ̀ fi wò ṣùgbọ́n wà lára àwọn tó sọ wípé ẹ̀mí Sátánì náà fi ṣe 5G at this age láìsí àwọn tó máa ń ní bá a ṣe ní wọn nínú pé mùsùlùmí lá ní wọn nù kìrìsìtẹ́nì o torí tá a bá ń sọ aṣọ tí mùsùlùmí ń jọ́ sí tán ni ẹ mọ́ lo satellite dish mọ́ ẹ ń bá lò yóò ẹni tó ní ẹni náà ní ká ẹ mọ́ lo 5G nítumọ̀ rẹ o n tó sọ ńgbà náà ẹ mọ́ lo 5G ẹ mọ́ ṣe léyìí ẹ mọ́ ṣe àìmọ́ iye àwọn ọmọ ọjọ́ rẹ̀ tó sì wà ń lu òyìnbó náà gba vaccine yẹn o. Pope tá a sì ń sọ yìí ó ti ní heart condition láti kékeré wọ́n ti gé díẹ̀ lára n tó fi kíní fùkù mo fẹ́ pè léèbò wọ́n ti gé díẹ̀ lára fùkù ẹ̀ nígbà tó sì young ara condition yẹn ló tún ní nígbà tó máa kú wọn kàn ní torí pé ó gba vaccine. ẹjọ́ ẹjẹ́ akóǹdì gbogbo àwọn ìrònú ẹ mọ́ kéèyàn máa límìtì bẹ́ẹ̀yàn gba vaccine gan sọ́lọ́hún ò lè wọ ẹni tó gba vaccine tẹ̀sán ni tó bá jẹ́ pé vaccine ló fa wàhálà rẹ̀
tọmọ ọjọ́ wọn bá sì ń ronú báyìí wọ́n á ní kò ní faith, wọ́n á ní ó ń ronú limitedly. There has been this call for restructuring, but for the North now, if I were to speak for the North, I would not speak for restructuring. I would think of giving people what they want. Yoruba nation want Oduduwa Republic. In the name of God, give them Oduduwa Republic. This is 21st century. We have a right to choice. Biafra want Biafra. Give them Biafra. Give every other nationality what they need. Because as far as I know, the relationship is sound. There is geometrical increase in suspicion across all expressions. Ẹ wo ẹ gbà mí láàyè láti òní lọ ẹ máa rán létí lọ́jọ́ tí n bá lò á máa lo fídíò yìí á máa fi ránra wa létí á máa fi jára wa ń tàn mọ́ á máa fi jẹ́ káwọn ìjọba gbọ́ ìkan lára àwọn alẹ́nulọ́rọ̀ ńlẹ̀ Haúsá náà rèé àwa náà ti sọ wípé ṣé ẹ rí gbogbo àwọn tọpẹ̀rẹ̀ àwọn lágbàlagbà tó ń ṣe politics nísì tí Ọlọ́run bá wa kó wọn lẹ̀ tó palẹ̀ wọn mọ́ tán tọjọ́ ìmí ò lọ́jọ́ wọn pé àwa òwúrò kúrò kan ìrorò kankan nù wọn ṣùgbọ́n wọ́n tó lọ bọ́n fẹ́ bọ́n kọ̀ wọ́n lè di mẹtúsẹ́là sílé ayé ṣé ẹ rí àwa ìran tá à ń bọ̀ lẹ́yìn wọn àtàwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa náà àtàwọn ìran táwa gan ń tẹ̀lé torí àwọn kan náà pọn wọlé àwọn yẹn náà gbogbo alágbà wípé pínpín ni ó jà sí ó ti wà nínú subconsciousness wa lólóyìnbó sí máa ń sọ ó ti wà nínú ọkàn wa nísàlẹ̀ ikùn wa wípé a nífẹ̀ẹ́ ara wa òun náà ni bàbá yìí sọ wípé kò ṣeé fi wéra àwọn alágídí oníjẹkújẹ náà ń fagídí so Nàìjíríà pọ̀ ṣùgbọ́n wọ́n tó lọ ṣùgbọ́n àwa àtàwọn ọmọ ẹ wo bí àwọn Haúsá ṣe hate Yorùbá ẹ wo bí ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí Tinubu so àwọn gan ti gbà wípé everybody kúkú pín àwọn jẹgúdújẹrá ló ń di Nàìjíríà mú ṣinṣin àwọn aninilára ṣùgbọ́n àwọn ọmọ wọn náà tàn fẹ́ gbé ìjọba lé lọ́wọ́ ẹ̀rí pọ́n náà wọ́n ti mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ fún àjọṣepọ̀ mọ́ àwọn ló a sì mọ̀ fi ránra wa létí ẹ ṣeun kì í ṣe pọ́nsẹ̀ ṣe fídíò yìí wọ́n ti ṣe láti bíi March náà ọdún ìnáà ni fídíò tuntun ni ó dá o nínú àpéjọpọ̀ ròyìn tá a wá ń lọ lónìí ẹ jẹ́ ń sáré mẹ́nu bà ìkan gbòógì nínú ròyìn tẹ́ ẹ bá ìròyìn Ọba Apetu wọ́n ti mọ̀ọ́mọ̀ dìídì fínúfíndọ̀ fúnra wọ́n ti mọ̀ọ́mọ̀ kàwókè wọ́n náà ti gbà wípé jẹ̀bi ẹ mọ̀ bá ṣe mọ́ bí wọ́n lé ẹjọ́ pé njó jẹ̀bi ẹ̀sùn yìí àbó jẹ̀bi wọ́n ní àwọn jẹ̀bi ẹ̀sùn kíni ẹ̀sùn $4.3 million mọ̀ ní tán ni wọ́n rè ṣe awúrúju arúmọjẹ rẹ̀ nílùú èbó nígbà COVID táwọn èèyàn kú rẹpẹtẹ à ń bọ̀ mbẹ́ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí ṣé ká wá sọ fáwọn ọmọ Ìpẹ̀tù pé kán rè mọ́ múra ọba mi ni bẹ́ẹ̀ bá múra ẹ wò ó Ifá tó yanrantí olóòótọ́ babaláwo ní ẹ̀tọ́ lọ́wọ́ ó ti tó gẹ́ ìlú ìwà láì lọ́ba kí lọ́ba ń ṣe nílùú èbó láti jọ yìí ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ bá pín kó kálé kó kákọ ẹ mọ́ bá tẹ like kó jana káwọn èèyàn tètè rí ròyìn nǹkan kí ẹsẹ̀ ràgó onú ròyìn tòní o ó yá ẹ̀ ń sọ ńlẹ̀. mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o mo ní mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o ọ̀kan ní ń wá sùn sẹ́ni ọ̀kan ní ń wá sùn sílẹ̀ ọ̀kan ní ń wá sùn sáyà mo wà confused ẹgbọ́ ìwo ni kí n lọ sùn sí níbẹ̀ yẹn tí n bá ní kí n sùn sílẹ̀ òtún òmù mi lẹ̀lẹ́ òbí agrand wọ́n mi sí méjì yòókù ẹni àtàyà tí n bá ní kí n mú ẹni wọ́n ti sùn sórí ẹni torí orí ilẹ̀ ẹlẹ́lẹ̀ ni ó wà mo mú méjì nínú mẹ́ta wọ́n mi sí ẹyọ kan wọn ò ní lè boru wọ́n mi sí àyà ṣùgbọ́n tí n bá ní mú àyà àbí kílẹ̀ lérò ẹ̀yà ńlọ́gbọ̀n tí n bá ní mú àyà orí ẹni làyà ó sùn sí orí ilẹ̀ lẹ́ni náà ó sì wà tèmi bá wá lé téńté lórí àyà mo jẹ mẹ́tẹ̀ẹ̀ta nù làbá àlàdé mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o ọ̀kan ní ń wá sùn sẹ́ni no ọ̀kan ní ń wá sùn sílẹ̀ mi ò lọ
ọ̀kan ní wọn sùn ṣáyà ó yá mo bójú wẹ̀rẹ̀ mo bá láyà lọ mo ti lọ mo okun mo ti lọ mo sá mo ti lọ mo pó balẹ̀ odò ọ̀pẹ́ ìwẹ́wẹ́ ṣekú pàgbàgbó iṣẹ́ rẹ̀ ṣekú pọkùnrin ọ̀tẹ̀ Ìbàdàn mógun wájàlú òdìgẹ́rẹ́ ṣekú yẹ́yẹ́ àyẹ̀wò yẹ́yẹ́ yọ yẹ yín kò ní yẹ ẹ̀lẹ́ oúnjẹ bẹ́ẹ̀ ni pé inú orin gan-an ti mú yẹ́yẹ́ pé yóò yá kò ní yẹ ẹ̀lẹ́ mo gbé kùndùsì fún ẹni tó kọrin táǹkọ́ ta ló mọ̀ bẹ́ẹ̀ bá lọ sáàtì fún orin mo fún yín lásàìmẹ́ǹtì ẹ̀ rí gbogbo ilé ìtàn bá gbé wá èyí tó fi orchestra kọ èyí tó fi kí ni wọ́n pè kí ni yẹn náà opera èyí tó fi ọmọ Ìgbò wọn náà kọ jù ṣùgbọ́n bàbá wa kan ló kọ jùjú náà ń kọ ọ̀gá àwọn olórin nínú jùjú tán ti dọ̀gà tán ní star ni a ti ń padà sórí àwọn orin wa díẹ̀ díẹ̀ a ti ń kúrò lórí folk song ṣùgbọ́n folk song náà lélẹ́yìn náà ṣùgbọ́n wọ́n fi kọ kìíní mẹ́ta lọ́rẹ́ o mẹ́ta lọ́rẹ́ o ó rẹ́ o ẹ̀hún náà ni mo fi kí yín káàbọ̀ o wípé àwa tá a wà ń bí aju mẹ́ta lọ o nítorí ọ̀rẹ́ ìyára wọn mo dúpẹ́ tẹ́ ẹ mú mi lọ́rẹ̀ẹ́ yín èmi náà mú yín lọ́rẹ̀ẹ́ mi ẹ̀ wo tọjọ́ orí ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ inú mi dùn ayọ̀ mi kún lónìí o ti ṣe weekend bó lójú ọjọ́ lọ́dọ̀ yín according to your weather náà ni mo fi kí yín o yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ ẹlẹ́yìn náà ni ìbà bọ́ba jíròrò oyè tuntun tí mo jẹnu wọ́n níṣẹ́ ẹ̀ ní fàáyà joyè ni mo lè pín inú oyè mi fàáyà oyè pọ̀ lọ rẹpẹtẹ àbí kí la ti ń ṣe tírélà ò lè kó bàbá ní àmọ́ dárúkọ oyè ṣùgbọ́n wọ́n dárúkọ díẹ̀ ń bẹ́ o ibà rìn gìnìgìnì náà ni o tí kú mìíràn ti kú yù rìn gìnìgìnì níta fi rìn àwọn gìnìgìnì náà rí o tọ́lọ́run sì gbà fún wa ó mú wọlé àṣẹ kì í ṣe agbára wa nítorí ẹlẹ́sìn máa ń rí bẹ́ẹ̀ bá ń kan sára sí mi tẹ́ ń kí mi mẹ́sàn-án mẹ́wàá èmi náà máa ń pákéjì ẹ̀ pápápá mi ò kì í jẹ́ ó pẹ́ lọ́wọ́ mi mo máa ń taari ẹ̀sọ́ ọlọ́run wípé ìwọ ló ní ọlọ́run ọba adẹ́dá ọba ṣẹ̀dá ọlọ́run tí ó ń tò lórí ètò ìyàwó ọmọ kankan tò dípò bẹ́ẹ̀ ṣe là ń dàrú ọ̀rọ̀ ọmọ ní tọ́lọ́run ò gbà kán ti bí ohun kán ti bí ọ̀rọ̀ mú wa òwúyẹ lọ́rọ̀ ṣùgbọ́n ọlọ́run lọ́ba ọ̀rọ̀ ló fi dálé ayé bẹ́ẹ̀ náà ni ìran kan wà nílé ayé tó dìídì jogún ọ̀rọ̀ fún òun náà ni ìran Yorùbá torí ẹnu lérèfé lẹ́sẹ̀ rí fọ́nrán tá a fi ẹ̀yìn ọmọ Ìgbò ẹ wò bó ṣe ń yànnàná ọ̀rọ̀ Yorùbá òun gan gbà pé Yorùbá lọ́lọ́run gbadé fún nínú ọ̀rọ̀ Yorùbá ló lóríkì Yorùbá ló làṣà Yorùbá ló níṣe Yorùbá ló ní ká kíni ká dọ̀bálẹ̀ á ní àṣà rẹpẹtẹ Yorùbá wo mọ́ rí àìdá Yorùbá o èyí tó dá abẹ ní kọ́ ọmọ rí kò sí ẹ̀yà tó wà tí ò ní àìdá tiẹ̀ tí ò lábà wọn ṣùgbọ́n àbàwọn làwọn èèyàn náà mọ́ rí bọ́ bá wọṣọ tó wọṣọ àlà funfun kínníní bàbá àwọn kékeré bá wà ń bẹ́ òun náà mọ́ rí ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o Yorùbá pé Yorùbá ni Jésù àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dá o oníkọ̀ọ́kún èjèèjì ẹjẹ́ mọ́ gbé wọnú àwọn agodo òròyìn àkọ́kọ́ mẹ́nu bá gbogbo àwọn àdírẹ́sì ibi tá à ń lọ ẹ ti ń gbé kùndùsì fún mi ibà kùndùsì yìí náà ni èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà yẹn nànà ibà sáná wọlé ibà kanjọ́ abẹ́ ń kó ibà lọ tààràtààrà tọrọ láti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada nù kọ́mẹ́sẹ̀ sàn ẹ̀yìn kọ́mẹ́ǹtì ẹ̀yìn olólùfẹ́ wa ẹ gbọ́ bàá mi kan ní ká sún kọ́mẹ́sẹ̀ sàn sẹ́yìn mo ní nígbà tí ìṣẹ́nu gbórere kí ló dé mo ní ká sọ̀dì fún àmọ́ retí èsì wọn ẹnìkan ní ká tiẹ̀ parẹ́ ká mọ̀sẹ̀ mọ́ mo ní kí ló dé ládùúgbò ọgbẹ́ tá à ń kọ́ nínú comment section ṣé document wà ní no document wọ́n á wò pé sàn tó sọ bẹ́ẹ̀ sẹ́ẹ̀ darapọ̀ mọ́ a ni àbí gbogbo àwọn olè sùn ká kọrí síbì kan náà téèyàn 100 bá wà níbì kan tán méjì láwọn ò fẹ́ tán 98 náà fẹ́ ẹgbẹ́ ìwò ní ká bá lọ ẹ̀yin lẹ́dì fẹ́ẹ̀tì wà bá wa afẹ́fẹ́ dìfẹ́ẹ̀tì ní fẹ́ ní ìsìn ní yọ comment section kú ìmígan ò fọwọ́ sí sẹ́yìn fọwọ́ sí ó dá o bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò lórí ìkànnì yìí reportedly and allegedly ní ọwọ́ àtẹnu àbùkù báyọ̀ kankan o bẹ́ẹ̀ náà ni ibà fayọ̀ pọ̀ tiẹ̀ àwọn fayọ̀ pọ̀ tiẹ̀ ní o bẹ́ẹ̀ náà ni ọ̀yàyà rémù mọ́ èmi ò mọ ti ká máa rojú kòkó ẹ̀yin ẹ̀gbà bá wa ìgbà méjì ò ń jara wọn níyàn kí ni ṣe mí lónìí kankan ń gùn mí sẹ́yìn tí n bá ti wà láàrin yín báyìí
ìmọ̀ ọdún tí wọ́n ṣe mí. Ó dá gbogbo ilé ìtẹ́rí inú léèfé ayọjú lójú wíńdò ní àti ìrè èèyàn sọ ìtumọ̀ àbòsí fún àwo ṣé láńgbèjì Yorùbá lábòsí àìmọye láńgbèjì ló ti papọ̀ mọ́ Yorùbá. Ẹ bá wa wá ìdí ẹ̀jọ́ kẹ́ fi yé wa ẹ wá òfin tó tó rẹ̀ fún wa àǹdọ́gbọ́n kọ́ Yorùbá ń bí náà ní gbogbo ẹ̀yin mọ̀mọ́ bàbá pàápàájùlọ ẹ̀yin mọ̀mọ́ tẹ́ ẹ mọ́ kọ kọ́mẹ́ǹtì ẹ mọ́ bẹ̀rù àṣìṣe o tẹ́ ẹ mọ́ kọ́ Yorùbá mọ̀ pé ọ̀pọ̀ ti pẹ́ lu èbò ṣùgbọ́n tẹ́ ẹ bá ń kọ́ àwọn àṣìṣe tẹ́ ẹ mọ́ ń ṣe àṣìṣe orí typing ni ẹ mọ́ bá wa ní sùúrù sí tẹ́ ẹ bá fẹ́ sẹ́ndì owó ní ìsinsẹ́ lè lọ ṣàṣìṣe tẹ́ ẹ fẹ́ sẹ́ndì 200 kẹ́ lọ sẹ́ndì 2000 owó tẹ́ ẹ fẹ́ fún yàn kẹ́ lọ sẹ́ndì $2,000 ẹ mọ́ bá wa ní sùúrù torí a ti kà á yọ̀yẹ̀ yín kò ní yẹ ẹ̀lẹ́ alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí oṣù mo ti kíra mi délẹ̀ ó dá ẹjẹ́ àfòtélé yìí bá kéde fún Yorùbá Nation káàfàtà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́ ibi tá à ń lọ USA là ń lọ ẹni kí la fẹ́ lọ ṣe ń bẹ́ àfi Nàìjíríà lẹ̀ ṣé ní ìsìn Nàìjíríà ò sú ẹ̀yìn náà ni ó dá ń padà bọ̀ Nàìjíríà súnmẹ́jáde USA ò kí la fẹ́ lọ sí a fẹ́ lọ mójútó ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá Ọba Apetu Modu ó ṣeé ṣe kí bàbá ìṣẹ̀wọ̀n o eléyìí ti kúrò ní kíní o ṣùgbọ́n èmi kọ́ ni mo ní news yìí ẹ jẹ́ n kọ́kọ́ fún ẹni tó ní ilé ìwé ìròyìn tó ní ẹ jẹ́ n fún ẹni gbòsà mẹ́ta gbòsà alẹ́jẹ́lì náà láàbí sí alẹ́jẹ́lì ni ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán pátápátá ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn Saturday Punch bọ́n ṣe gbé jáde àárọ̀ ìgangan ni ìròyìn jáde update ni lórí tọba Apetu Modu wọ́n ti ẹ̀ ń sọ nígbà náà pé tí ò bá sí nílé wọ́n ní tí ò bá sí nílé ó ṣeé ṣe kálàáfin mọ́ lè jẹ tóró olóró ilé kan tán lọ mọ́ ṣe ń bẹ̀ Aláàfin ti jẹ Ọlọ́run ló wẹ́ Aláàfin náà ti gbọ́ pé ibi tí bọ̀dá ń wà ó wá ń kan mí lóminú pé kí ló dé gbogbo àwọn tán ní ifá mú ní òkèèrè nílùú èbó gbogbo wọn ṣe wá ní lọ́wọ́ díẹ̀ rú báyìí èmi mọ̀ pa Aláàfin ó yàtọ̀ èmi mọ̀ pé wọ́n yàtọ̀ ẹjẹ́ a máa wò ó wọ́n sì ní rẹ̀lẹ̀ mo ṣe ń wojú wọn torí ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò pé body language Aláàfin yìí gan ó fẹ́ máa jọ pé ó fẹ́ máa mo ní ẹ mọ̀ tí mọ̀ jẹ́ à ń kánjú ó sì dá bẹ́ẹ̀ nítorí wọ́n ti forí wa gbára wọn jù so àwọn àlàáfíà bó ní ó ṣe dùn tó k'Aláàfin àti Ọọ̀ni kánjọ wọn kọ́ wọn rìn kánjọ wọn kán túraká síra wọn ká fìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí orin áńtẹ́ẹ̀mù wa wípé a fi ìṣọ̀kan wá òmìnira ni a nídìí àwọn ará bí yìí o gbogbo àwọn tá a bá wá ń sọ̀rọ̀ sí wọn ní ìsìn gbogbo tó ṣẹlẹ̀ alẹ́nu ọ̀rọ̀ tó ti yẹn gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ sí ọmọ mọ́ sọ̀rọ̀ sí bàbá rẹ̀ ṣùgbọ́n ẹ má jẹ́ a sọ ilé tí àwọn ọ̀tá ó fi mọ àṣírí wa o torí ẹ̀ Yorùbá fi pálówó wípé ẹjẹ́ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ fẹ́dìyẹ ẹjẹ́ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ẹjọ́ ń pẹ̀tù ni Bobby so wà lẹ́yìn Aláàfin ni Bobby so wà lẹ́yìn Ọọ̀ni ni kí ló tó sí lẹ́yìn Ọọ̀ni ta ló sọ fún yín pé mi ò sí lẹ́yìn Ọọ̀ni ó tó kí n wà lẹ́yìn méjèèjì èèyàn méjèèjì lèmi wà torí wọ́n parí ìjà wọn ó sì gbọ́dọ̀ parí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ mo tún ti fẹ́ wọn wọnú ọ̀rọ̀ tí mi ò fẹ́ sọ sí mọ́ ẹjọ́ musa ẹjọ́ ẹjá ní sùúrù ọmọ àlè ní máa ń rínú tí ò ní bí ẹ bí inú ṣùgbọ́n ẹ má sínú bí blogger ẹ̀yin tẹ́ ń blog ẹ̀yin ọ̀gá wa ẹ sọ tinú yín ṣùgbọ́n ẹ má fagún jù ẹjọ́ ẹni Aláàfin ni kí n lọ bẹ́ẹ̀ Aláàfin ẹjọ́ mo ti bá Aláàfin o ẹ̀yin náà ẹjọ́ ẹ̀yin kọ́mẹ́ntà náà ẹjọ́ Bobby ìwọ náà jọ ayé gbogbo wa àjọ yóò sì jọ yóò kùnà láti Ọlọ́run Èdùmàrè àgbẹ̀yìnlẹ́bẹ̀ gbogbo bí ṣe ń lọ lórí ọ̀rọ̀ owó COVID ìtàn ní wọ́n ṣe arúmọjẹlé lórí tí ọwọ́ ìjọba USA fi ba Ọba Apetu Modu
ṣé n falẹ̀ jẹ́ lìsì ó dá ẹjẹ́ àfàlẹ̀ jẹ́ lìsì ṣùgbọ́n according to bí Saturday Punch ṣe gbé gẹ́gẹ́ bí correspondent wọn ṣe sọ wọ́n ní wọ́n ti plead guilty ẹ mọ̀ kọ́ wọ́n bẹ̀rẹ̀ trial wọ́n náà ti bẹ̀rẹ̀ trial wọn àti pastor kan àwọn méjì yẹn wọ́n náà ti plead guilty tó rẹ́mi náà ń wò pé láti jọ ìná àti gbé wọn lọ́ba sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan kìíní kan àwọn arẹ́sì ní bóò ní ló ṣe wà ó ti ń lọ ọdún méjì báyìí àbí jù bẹ́ẹ̀ lọ gan tí ò sí ẹni tí ó gbé adé lórí àpè tí ò sí representative orí àpèrè ńlé kí ló dé tẹ́ sòótọ́ fúnra yín ẹ kí a mọ̀ sòótọ́ síbi tọ́rọ̀ wa torí ẹ̀ káwọn ọba yòókù fi kọ́gbọ́n ó sá ti plead guilty bá ṣe gbọ́ o wọ́n fẹ́ bẹ̀rẹ̀ trial so jẹ̀bi ẹ̀sùn yà bó jẹ̀bi wọ́n ní ọba ló ń jẹ̀bi ẹ̀wọ̀n torí wọ́n ní àwọn èèyàn kú bó ti ẹ̀ ṣe wọ́n ní nígbà covid àwọn èèyàn kú rẹpẹtẹ tó máa yà mí lẹ́nu lọ́rọ̀ àwọn oníjìbìtì àti tẹ orí ẹ̀rọ ayélujára o àti ti bòmí o tó máa ń lu orí 419 náà ti bẹ̀rẹ̀ 419 náà wọ́n pe àwọn oníjìbìtì ńgbà náà láyé Babangida 419 kó tó wá di pé 419 náà ni orúkọ kan tó wà tó tún máa ń pè wọ́n ṣùgbọ́n 419 yẹn lórin ilẹ̀ jù kó tó wá di pé wọ́n tún wá ń pè wọ́n ní yahoo àgbà yahoo sú gbàǹgbà ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń rò páwọn sí ẹwọ́rú bọ́ì tó ń sọ̀rọ̀ lánàá tó ní wọ́n sẹ́ndì 200k sí àkáǹtì òun kàn bá wọn gbowó ní o intermediary òun wọ́n ní kò mú 50,000 owó sẹ́tò sí 50,000 naira kọ́ $50,000 mọ́ mi Adébóyè $50,000 ó ṣiṣẹ́ rẹ̀ kì í sì ṣe ní 2018 ló pé o ẹ wo iye value owó yẹn ń gbà yẹn wọ́n á bẹ̀rẹ̀ ní ìsìn èmi ò bá bẹ̀bẹ̀ ẹni mo wicked n bá bẹ̀bẹ̀ kankan o n ò lè ṣe wú ẹ̀ kò sẹ́ni tí mistake tí ẹ ò lè ṣe mistake ṣùgbọ́n ojú kòkòrò wà lójú ẹ̀ wá ní ẹni tí wọ́n gbá ní 200k yẹn ó ti kú ṣùgbọ́n tó bá bí pé sọ pààyàn rí yóò lóun ò pààyàn rí àwọn oníjìbìtì n tó dífá àti ọba ìná rí báyìí à ń bọ̀ ń bẹ́ ó sá ti plead guilty ó ti fẹ́nu ara ẹ̀ sọ pé òun jẹ̀bi o ẹ̀yà tètè bú gbogbo àwọn ọmọ pé túmọ̀ dùgbọ́ ó wọ́n sì wá ẹ lè ṣèwádìí yín síwájú sí ẹ jẹ́ kó ń bẹ́ ó tá a bá kó ń bẹ́ tán á wà dé ọ̀dọ̀ Wike tí wá yarí o òun náà wá ń ṣépèlépè lòun náà ló ń fi àwọn tó ń fi réré gẹ́gẹ́ bí Élì ṣe sọ ó ní ẹni tó bá fi ọrẹ Ísírẹ́lì láwọn fi ré ẹ̀ ń bá fi ẹ̀yìn tèmi ré kò tí ẹ̀ ní fi yín ré délẹ̀ tóun náà ó fi forí kó gbogbo tí bá ń sọ láṣẹ Ọlọ́run Èdùmàrè gbogbo ibi tó bá wọ̀ tó ti ń lọ sí owó lé agbára rẹ̀ yóò wọlé lórí. wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní Wike ti wá sọ̀rọ̀ o tó náà ti wá ní gbogbo àwọn tó ní kó ń kú ni ó kó gbogbo àwọn tó ní kó ń ṣubú ó ní ojoojúmọ́ náà mọ̀ fi ṣubú dànù mo ní Wike bẹ́ẹ̀ náà ló mẹ́nu lé ó ní láti jọ yìí ó ní kò sàgbà rivers kankan tó ti wà inú ṣọ́ọ̀ṣì ní sí ń sọ̀rọ̀ àdọ̀dọ̀ Wike ó kẹrùn sí máìkì kó mọ̀ bá kẹtàn sáré tá a bá wá kú òun bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ ọ̀rọ̀ Trump yìí Trump ó ń sekú sẹyẹ ó ń sọ̀sákásoko lórí ọ̀rọ̀ trade war tó dálẹ̀ ní ìsìn ó ti ń reverse lórí ọ̀rọ̀ wọn àti China lórí gbogbo àwọn tí ń dìpọ́ọ̀tì wọ́n ti gbé lọ ilé ẹjọ́ ní ìsìn gbogbo àwọn student tó send message sí lórí email wọn páwọn òun revoke visa wọn wọ́n ti gbé lọ ilé ẹjọ́ ti dá wọn láre pé kó fi wọ́n lẹ̀ kó dógun omi o ó tún wá ń gbọ̀nà míì tó fẹ́ fi lé wọn bó o lè yín ó ṣe apply fún student visa kò tí ì parí school ẹ̀ wá ń tẹ mẹ́sẹ̀gì sí ṣùgbọ́n wọ́n láwọn kan náà sẹ́nu wọn o political protest tí ò yẹ kán dá sí láìsọmọ Amẹ́ríkà kí ló kàn bẹ́ẹ̀ wọ́n lẹ́lòmíì ló ń gbé fúláàgì kí ló kọ rẹ̀ fúláàgì Palestine mo ní tó bá jà la gbé fúláàgì Yorùbá nation tá à ń pe àkíyèsí àwọn congress sí tó sì ọmọ kìíní sì wà ń bẹ̀ ṣùgbọ́n wọ́n láwọn yẹn fa political unrest ní o mo ló dáa o bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn kan náà face criminal offence láti lọ ilé ẹjọ́ rí wọ́n jẹ́ student mo ní tó bá jẹ́ ìyẹn lẹ́sẹ̀ ńlẹ̀ kì í ṣe kó kàn wá mọ́ send revocation notice sí gbogbo student kí ló dé ó dá ẹjọ́ kó ń bẹ́ á mú yín dénú ẹ̀ gangan á fún yín lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ìtàlá kó ń bẹ́ àdọ̀dọ̀ arákùnrin kan o tó ganu sí máìkì ò ní òun ti ní àṣírí bí wọ́n ṣe lé Tinubu kúrò lórí oyè kò sí sọ́ǹtà gbangba
tí gbogbo ayé ń defect ní ìsìn ẹni tí ò sínú ẹgbẹ́ òṣèlú gan ó ń wù wọ́n láti defect. mo ní ẹ máa defect bọ̀ ní Yorùbá nation, ẹ máa bọ̀ yóò gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí ẹ̀ ń ṣera yín ni, ẹ̀ ń sá fún òjìji yín. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń defect yẹn àwọn ò mọ̀ wọ́n wọ̀nà dúnkùkù lájà mọ́ ni. lọ́rọ̀ kan bọ̀bọ́ ìganu sí máìkì, èmi náà mọ ọkọ rẹ̀ àjọgbọ̀ náà ni, ó ní tí El-Rufai bí ṣe ń sáré kiri òun àtàtìkù, ó ní kó fàtìkù lẹ̀, ó ní kò nídìí àtìkù, ó lé èèyàn kan ló nídìí tí ń ṣe Òbí. ó ní òun ti ṣe permutation òun bíi ti bàbá Àjẹ̀bú, ó ní kó pọn Òbí lẹ́yìn, kó mú ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ bọ̀jà gbọ́ọ̀rọ̀ ó ní kó fàtìkù lẹ̀, àtìkù ó kó bá pé àyànmọ́ àtìkù ó rọ̀ máa rẹ̀ yóò fi ti ẹ̀kọ́ bá o, pé kó mú Òbí kó convince àwọn nọ́ọ̀tì pé kán fòbí ṣe candidate. El-Rufai náà sì ti sọrí wípé Sultana tó fẹ́ ṣe ẹ̀kan ṣoṣo, Òbí náà sì ti sọ ó lẹ́ẹ̀kan ṣoṣo lòun fẹ́ ṣe, wọ́n gbóhùn láìkan jẹ́ kóun gbìyànjú. wọ́n ní tó bá fi lè work, àbí kí lẹ́yìn lérò nígbà tẹ́mi náà ro ọ̀rọ̀ yẹn, mo wo àwọn permutation kan, mo tiẹ̀ wá jókòó, mo ní kí ló kàn mí pẹ̀lú mathematics tí mò ń ṣe lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí. wà á yá níṣẹ́ bẹ́yìn lẹ́lẹ́lẹ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́. mo ní sàn tí mo fẹ̀mí kan pa wẹ̀ẹ́dẹ́ báyìí torí mo ti ń gbé ọ̀rọ̀ wọn sórí jù, ṣùgbọ́n ká lè gẹ́ẹ̀tì, ká lè fi wọ́n ṣe kọ́mẹ́dì dáadáa ni mo ṣe mú gbogbo ọ̀rọ̀ yìí wá. àjọ mú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yẹn wá, àjọ fojú sunùkùn wò ó. tá a bá dé ìkórìtà yẹn àmọ́ àfùyín á wà á tibẹ̀ sọdá sọ́dọ̀ Sòrẹ́ àti Dálọ́ǹgì, bó wọ́n sàkóra wọn jọ. Sòrẹ́ bá ganu sí máìkì, ó ló ti tá àpò kí ìjọba fi láísẹ̀nsì ìbọn ta, wọ́n jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà máa gbàbọn. mo ní wọ́n wà á mú ọ̀rọ̀ ìbá ẹ̀yìn tèmi ò sẹ́ fọwọ́ sí ẹgbọ́ ká dáàbò bora wa, nígbò sì jẹ́ pé gbogbo wọn náà ní sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé defend yourself nǹkan kan láti defend ara wa. bẹ́ẹ̀ bá mú ìbọn bọ̀ tó fẹ́ wá fi kojú rẹ̀, ṣé wo mú pákó ó fẹ́ fi defend rẹ̀ ni? ìbọn náà ló fi, ìwọ náà tó náà bá rí ìbọn ó ṣeé ṣe kó sá padà, ó ṣeé ṣe. ẹ ń bá mú pákó wá fi àtáàkì rẹ̀, ìwọ náà mú pákó. ẹlòmíì gan mo jẹ́rìí wọn ní mú pákó tó lè ju pákó lọ ní òun, ó lè mú rin bó ṣe wọn rí nù. torí wọn ní ó fàbà kékeré gba ńlá ni. à ń bọ̀ ń bẹ̀ lọ́dọ̀ Sòrẹ́, bára kó ń bẹ̀ tán á wà dé Burkina Faso. wọ́n mọ̀ ní ìgbésẹ̀ tán ń gbé láti pa arákùnrin Burkina Faso ààrẹ wọn Ìtàórè. wọ́n ló ń lékè kà sí ni o. wọ́n tiẹ̀ lọ́mọ Amẹ́ríkà kan tó jẹ́ ìkanú àwọn ọ̀gá ológun, wọn lè ó mọ̀ọ́mọ̀ dídì lọ fẹjọ́ rẹ̀ sùn ni wípé ń fìyà jẹ àwọn èèyàn, ń kó góòlù, ń kó gbogbo ẹ̀. mo wá wò báyìí, mo ní olóòótọ́ ìlẹ́ni, ṣùgbọ́n olóòótọ́ tó bá fọgbọ́n sí yóò ní jẹ nílọ o, kò sì ní parọ́, torí ó gbọ́dọ̀ gbọ́n lóde. olóòótọ́ máa ń ṣègbé o. ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀lì sọ ni èèyàn sóòótọ́ ò ní kíní, ó ní àwọn èèyàn mi ń ṣègbé torí wọn ò ní ìmọ̀. ṣé bíbélì tó sọ bẹ́ẹ̀ kò mọ tí ń sọ ni? kò sọ wípé àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọ́n ń parọ́, nítorí pé wọ́n sòtítọ́. irọ́, olóòótọ́ ní láti gbọ́n ara ọ̀rọ̀ tá a sọ lánàá. olóòótọ́ ni Abraham bàbá àgbàgbọ́, ṣùgbọ́n ó fi ọgbọ́n sí i nígbà tó déwájú ọba náà bí pé ṣé ìyàwó rẹ̀ rèé, ta ni ẹni ìjẹ́ sí ọ? ó lábúrò òun ni, ìṣe ìyàwó rẹ̀ sí ni. olóòótọ́ ni Abraham kò parọ́, ṣùgbọ́n fi ọgbọ́n òfin sí i torí kó mọ́ bá a ṣègbè. àwọn èèyàn mi ń ṣègbè nítorí wọn ò ní ìmọ̀, ọgbọ́n àti òye. mo parí rẹ̀. wọ́n ní ìyún kọ́lá wá sọ lórí ti Tàórè o, ṣùgbọ́n ti ECOWAS Tàórè nìkan kọ́ ló bá ó bá Mali, ó bá Niger, ó bá Burkina Faso. wọ́n ní àjọ ECOWAS tí ààrẹ Tinubu jẹ́ chairman, wọ́n ti wá sọ pé gbogbo iléeṣẹ́ tí ó jẹ́ ti alájọni tó jẹ́ pé ECOWAS ni ó gbé kalẹ̀, nítorí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n wà nú ECOWAS nígbà yẹn náà ṣe dálé sẹ́yìn ẹlẹ́sì kọ́ńtírì wọn, pé ní ìsìn tán ti kúò nínú ECOWAS. gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wọn tán gbà ṣiṣẹ́ àwọn ò lé wọn, pé àwọn ò fẹ́ lòmíì sí, àwọn ọmọ ọ̀rọ̀ ọ̀nù ẹ̀, àwọn ò yọwọ́ kílà ń kó wọn kó láwo. ṣùgbọ́n bó bá wá le jù tán bá fẹ́, àwọn ò close down gbogbo iléeṣẹ́ yẹn. ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, àmúbọ̀ wà fún ni lónìí náà ni
kò ní dọ̀la mo ti ẹ̀ sáré fẹ́ ṣe pápá bí àwọn bàbá sọ̀rọ̀ torí ti Apetu-Modu yìí ó jẹ mí lógún gan-an ní ọ̀rọ̀ àwọn ọba wa yìí à ń láti mọ̀ mójútó ní ìsìn àní àyà tí ẹ ń sọ fún mi lánàá ó ní ọ̀gá mi mọ́ gbàgbé o ẹ fi sínú ìròyìn o wípé àwọn tán náà fẹ́ máa ṣe àyẹ̀wò fún àwọn tí mú oògùn olóró pé kán fi àwọn ọba náà sí mú ní àyà sórí rẹ̀ pé àwọn ọba aládé ó ní kán fi tàwọn ọba sí owó ó ní kàn ní sàn ń pò nǹkan pọ̀ ní ojú kámẹ́rà lọ́jọ́ sí òun àtìyàwó rẹ̀ Jamaica wọn ló mọ̀ rí sọ kán máa ṣẹ́ẹ̀kì ẹ̀jẹ̀ wọn bóyá wọ́n ti po kẹ́míkà pọ̀ ó dára ní rí jù báyìí lọ nú àwọn àkórí ìròyìn wa ní pápá àpẹja mọ́ wọnú abala tí ó mọ̀ kan o abala sáná wọlé abala pọ̀ abala kundus ó yẹ sọ pé pọ̀ ẹsẹ̀ cheese pákà mo ti sáré sí pápá ní àròjọ́ mùsùlùkùn ó dá o nínú abala sáná wọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjẹ́ adọ́dọ̀ pòfẹ́sọ̀ kan ṣoṣo yìí náà ní táwọn Fúlàní ní o nìkan ni pòfẹ́sọ̀ wọn tí wọ́n ga nókè tí wọ́n pe Chief Sunday Igboho ní Sunday ọ̀gbọ́ ọmọ àlè játijàti ẹ bá ń tẹ̀sí ilé agbára ó gbóhùn sókè torí lẹ́nujọ́ mẹ́ta ni Minister of Works Umahi ló náà ń fọwọ́ gbáyà ń ta gbangba tó ní ọ̀gá àwọn Tinubu ní ó joyè ní 2027 o wípé òní òmòye jẹ kò sẹ́ni tó lè gbàmọ́ lọ́wọ́ pé Tinubu ló máa wọlé 2027 pé ọ̀gá àwọn làwọn ẹ̀ máa dìbò fún pé àga tó wà lásòrò kì ìdí ọ̀gá àwọn làwọn ó fi sí ìdí ọ̀gá àwọn jàlàndòlò ìdí ọ̀gá àwọn làwọn ó fi sí ibi títí ń kọ́ lọ́wọ́ ni pòfẹ́sọ̀ ìtì nígbẹ́nu ẹ sọ́run ìbò mélòó lẹ dìfọ́gà yín ẹ̀yin ará Ebonyi ẹ̀yin ará ọmọ Ìgbò ìbò mélòó lọ̀gá yín rí ńlẹ̀ Ìgbò àwọn làwọn gbé Tinubu wọlé wọ́n ní fọ́nrán yìí ti lò bí ọ̀sẹ̀ méjì sí mẹ́ta wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ò sì lè lo ọmọ ní ó dáa káfí wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ẹ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ agbọ́n tí Fúlàní professor fẹ́ sọ yóò tún fọ́n tọ́ sí kámẹ́rà ẹ máa wojú kámẹ́rà yìí. And I want to assure you, my dear governor, that I'm also a prophet. It was only David in the Bible that was a prophet and a priest. And God has told me that you will do 8 years, and Bola Ahmed Tinubu will do 8 years. Those in support say aye. The ayes have it, because the voice of God is the voice of men. But let me advise the so-called coalitions or opposition. When you are in opposition, you are doing constructive opposition, not destructive ones. You have to provide alternative to what you are criticizing. Talk is cheap, and the job is very easy when you are not the one doing it. Opposition is to provide alternatives. I've never seen any opposition providing alternative over anything. But I want to thank God for the president. The Finch financial institution just few days ago said the reforms of Mr. President are working. They say that the Nigeria financially is upgraded. The World Bank also said so. So who is the opposition that darkens council without knowledge? Nigeria is working. The worst is over, and the God is with us. We take us to the promised land. Those in support say amen. I see Minister of Works went to Sokoto. He's telling Sokoto that the job will start from Badagry to Sokoto 2027. You did it before you do it. We can't do it. We cannot vote Tinubu. We can't vote Hungary. We can't. You, how many votes do you bring from Ibon as a governor, Omahi? Your Excellency, how many votes do you bring from Ibon during the campaign? How many votes? If it's for your vote from the East as well, Tinubu will not become a president. We will vote Tinubu from the North. So you can't tell us what. We know what to do to remove him 2027. Serious. You can't command anybody in Sokoto. Who are you? Because they give you contract of 15 trillion. You say Sokoto? Who are the contractor of that company? What is the name of the company from Badagry to Sokoto Road? And why do they start? Where do they put their bulldozer? You are telling people story, lie. You are a liar. And God will ask you that in what you are telling people. It is no good. And now you revoke contract to Kaduna for the road. Where are the contractor? Which contractor do you give the road? From Okonga to Jos, problem. From Jos to Bauchi, Gombe, all. Have to go out to Maiduguri, that problem. Where do they do the road? From Bino here, if you are going to Kalba, problem. From here, if you are going to no road you commission as a minister. Before when you come, you are visiting the whole site, putting steel helmet, waiting what I will do this. So this is just want to campaign. Why don't you go campaign for Sokoto? We cannot vote Tinubu for 2027 from the north. We cannot. It's like that we cannot vote Hungary.
Soften it, and the only appointment where it is appointing Yoruba from Lagos, not from Ogun, not from Ondo. Then we go voting for what? This person who is taking one side. Okay, why they not arrest Sunday Abo? You want a protest in London? Tinubu doesn't make the arresting, but they are sending security to arrest Bello Bodejo, arrest Kanu. People who are standing for their people, they want to arrest them because this one is a Fulani, this one is an Igbo man. ó rẹ káàbọ̀ padà ọjọ́ wá sáré dé orílẹ̀-èdè UK oníbi tá a ti gbọ́ wípé wọ́n mọ̀ ti dìpọ́ọ̀tì àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Ghana 43 náà dìpọ́ọ̀tì o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán dìpọ́ọ̀tì wọ́n ní wọ́n wá ṣàtìpó, wọ́n wá káwọ́ sókè, wọ́n wá seek fún asylum ní UK ni. Wọ́n ní ṣùgbọ́n final result tí wọ́n ti jáde wọ́n ti sọ no fún wọn, wọ́n sì ti deport 43. mo ní mélòó wá lọ́mọ Nàìjíríà ń bẹ́ o. wọ́n sàsàn wípé lápapọ̀ àtọmọ Nàìjíríà àtọmọ Ghana wọ́n ní gbogbo wọn ló jẹ́ 43. wọ́n ní 25 nù wọn ni wọ́n seek for asylum ṣùgbọ́n tán sọ no fún wọn. wọ́n ní 11 nù wọn wọ́n láwọn àwọn yẹn jẹ́ àwọn offender, wọ́n ti dáràn rí. wọ́n wá ní 7 nù wọn wọ́n ní voluntarily ni wọ́n láwọn ń lọ Nàìjíríà jápadà ló ń jẹ́ bẹ́ẹ̀. wọ́n jápa ni wọ́n wá láwọn ń jápadà pé ó tiẹ̀ ti sáwọn pé Nàìjíríà pé àwọn wọ́n ní tí gbogbo ẹ̀ fi pé 43 nìyẹn. wọ́n ní lápapọ̀ látìgbà tí Prime Minister tó wà níbẹ̀ ní ìsìn Starmer tó ti dórí oyè, wọ́n ní gbogbo àwọn ọmọ Nàìjíríà àti Ghana tán ti deport, wọ́n náà jẹ́ 87 lápapọ̀. mo ní kọ́sàmọ́ bọ̀nlé kò jù bá náà lọ. bẹ́ẹ̀ náà lágbọ́n wọn ní US náà tún ti mú àwọn ọmọ Nàìjíríà kan 22 of them lórí ọ̀rọ̀ wípé wọ́n gbá àwọn obìnrin ìlú òyìnbó, àwọn ọmọ USA obìnrin lórí ẹ̀rọ ayélujára. wọ́n bá wọn dọ̀rẹ́ ṣùgbọ́n wọ́n ń gbá wọn ni àwọn yahoo. wọ́n náà ti mú 22. mi ò tí ẹ mọ̀ pé agent FBI ti wà Nàìjíríà ní ẹ kìlọ̀ fún ọmọ yín. ẹ jẹ́ kó mẹ́ ẹ̀yà mọ̀ wọnú ìròyìn mi lọ nínú abala sánáwọlé ìròyìn mi táwọn tẹkọ̀ létí sí táwọn gbé gbohùngbohùn sí tí ó mọ̀ ọdún gbàmù. ó náà ní ti solar power tí wọ́n ní Aso Rock fẹ́ ṣe o. arákùnrin kan ti wá jáde o, ń jọ bẹ́ẹ̀ ni pé onímọ̀ ẹ̀rọ ni wọ́n náà fẹ́ ṣàlàyé pé káwọn ọmọ Nàìjíríà kan máa wà agitated jù pé ìgbésẹ̀ gidi ni federal government gbé pé sẹ́yìn ò mọye tí ó máa ń náàyàn láti ṣe solar ni, pàápàá jùlọ tí èèyàn bá fẹ́ generate just 1 megawatt of solar renewable energy. mo lè lò ní èlò náà ra torchlight wọ́n ní èrò tí ẹ̀ serious Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní $1 million ní èèyàn fi máa generate 1 megawatt iná solar. mo ní ó wọ́n tó yẹn. wọ́n ní rèé bí Ọbásanjọ́ wọ́n ní ṣe bó náà generate 1 kìíní. wọ́n ní ìtumọ̀ eléyìí ni pé 10 billion naira tí ìjọba fẹ́ ná fi múná solar dé Aso Rock ò pọ̀ jù. wọ́n ní kò lè fàájú iná 6.5 megawatt lọ pẹ̀lú calculation tán ṣe. wọ́n ní owó yẹn kàn pọ̀ létí ni pé kò ní yìí àmúníṣe bí náírà ni ìlú wa ní 10 billion. àwọn ọmọ Nàìjíríà wá ń bi onímọ̀ ẹ̀rọ ìléèrè bó ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ wípé kí ló dé tí ó ń lo dọ́là gẹ́gẹ́ bí ìdíyelé solar kan fẹ́ mú lọ sí Aso Rock, pé ṣe bí náírà ni àwọn tó fẹ́ mú náà sọ pé ṣé tí ń gbìyànjú láti sọ ni wípé company lóyìnbó ló ń bọ̀ wá install ẹ jẹ́ agbọ́ ogun tó sọ yóò yíya tó bá fẹnu ara rẹ̀ sọ. When spokesperson of Mr. President want to go on air, they should consult with experts in that area. I only have observation in the justification by the president's spokesperson, Mr. Bayo Onanuga. That is how he view it, by comparing that policy or project to White House. That is what is generating the backlash. 1. 2, people are looking at the cost. What is the benefit? We have environmental benefit, we have social benefit, we have economic benefit. Before you understand these 3 indices that I've just mentioned, I'll just give you a breakdown of how much it costs to produce 1 megawatt. Generally, 1 megawatt, if you want to produce electricity from solar or renewable energy, using 1 megawatt, you need about $1 million. And the federal government want to use 10 billion naira. 10 billion naira just about, we produce about 6.5 megawatts. But the question is, what is the power quantity? What is 1 megawatt in terms of power delivery? 1 megawatt will power between 500 to 1,000 ohms. I want you to look at it in that perspective. And if you look at that video I'm showing, that is playing, is video from one corporation in Nigeria, Earth Institute in Nigeria, LUT, that have gone
off-grid. They have a mixed grid. They have solar, they have gas, and they are using electricity. Lute themselves made the MD, the medical director of Lute said they have reduced cost of energizing Lute by 50% just for going on solar. So this is just meant for saving costs. Is that what you meant for saving cost? Don't forget. Why do you forget history? Mr. President said in his manifesto that he's going to implement renewable energy, and solar is one of the renewable energy sources to support our national grid. If we continue like this, you see, we say a step in the right direction. It's better late than never. If Mr. President removes Azovilla from national grid, the plus there is that 5,000 or 6.5 megawatts that we are going to be deriving from national grid will now be dispersed to other users, the public. Are you getting that? Then the cost of energizing the villa will reduce by close to 30 to 40%. That's saving public fund. That is the wise way of spending money. And did Mr. President fault any constitutional law? No. He went through appropriation. They approved it. He's following the energy transition plan. Nigeria plan to generate another source of energy by 2050. They want to generate close to 250 gigawatts of electricity through another means. Solar is one of it. Let me give you the Zambia example. In Zambia, the government of the day introduced a policy. Big corporations like you, like NNPC, like FRS, all big corporations, they are removing them from national grid. They are generating their own mini grid to have energy sufficiency for the general public. And let's remove 6,500 megawatts from our national, you reduce the stress on our national grid. Then that power could now be given to Yanya, Karu, all those people, because they are neighborhood around Asokoro and all those areas, anybody that can generate your own electricity from another, you are helping the national grid. If they have spent that 10 billion naira to pay AEDC, how many years will it take? That solar project that you see can last for 20 years. 7 years without maintenance. You only go around and be replacing the battery. That extra fund could be used to channel to education. So let's look at it in a very big perspective, not just at their own myopic perspective. There is environmental benefit, such as greenhouse gas reduction. And Nigeria is, let me now give you this shocking data. Nigeria is blessed with solar potential. Absolutely, immensely. Immensely. There is no state in Nigeria that cannot be hooked up to solar. Nigeria has solar potential of about 427,000 megawatts. Ask me. So how many megawatts are we? So how can we tap into this? That is to reduce this issue of epileptic power supply that some Nigerians are experiencing. We have not even tapped into 1% of it. We are only generating close to 470 to 500 megawatts of electricity from solar, and we have the potential. Forget about the coastal area like Lagos that has maybe can generate between 3.5 megawatt hour of due to intensity of sunlight because of the cooler atmosphere, the froggy environment. But when you go to Core North, the intensity is about 7.0 megawatt hour per meter square. That is the potential of Nigeria in the area of solar energy. Why are we not tapping? And again, by the time we start employing this strategy to popularize solar, there will be economic advantage. The economic advantage, more jobs will be created. Ó lè yá kó mbẹ́ lórí ọ̀rọ̀ àwọn tó ń dìfẹ́ẹ̀tì káàkiri ẹja lọ́dọ̀ bàbá Bọ̀dé George níbi tí wọ́n ti ganu sí máìkì torí Ṣeun Channels ń bi wọ́n láwọn ìbéèrè kan pé ẹgbẹ́ PDP ti tàn kílẹ̀ ń dúró ṣe ń bẹ́ wá ní ó ní àgbà ọ̀jẹ̀ làwọn òṣè bẹ̀rẹ̀ eré ìje òṣèlú wípé bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà làyà bá ní irú àwọn àgbà wo ṣé irú àgbà ti yín tó yẹ pé tẹ́ bá sọ̀rọ̀ mo ní àyà ṣé nǹkan ò mọ sórí rẹ̀ tí mo fẹ́ mọ rin àgbà mi ó ní ẹjẹ́ ń sọ̀rọ̀ gáà mi tí bàbá yẹn ti sọ̀rọ̀ láìmọye ìgbà tó yẹ pé àwọn gan wọn dúró dọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wọn ń sá lọ báyìí àwọn ń gbà bí ọ̀rọ̀ wọn ń gbà bí ó ní wọ́n ọmọ àyà yìí ẹ bá ń ga máìkì sẹ́nu bàbá ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu bàbá Bọ̀dé George tó láwọn máa sá lọ Ghana lọ́jọ́ sí tí Tinubu bá wọlé bàbá yóò ń padà pé bẹ́ẹ̀gùn lé bàbá àwọn bá lóhun òjò mọ́ ṣé ẹ̀rọ pọlitíṣà Nàìjíríà àtọmọdé àtàgbà wọn aṣọ wọn ò sí lò àtàkìsà àtàṣọ gidi kò sí èyí tó ṣe lò bẹ́ẹ̀ bá ń ga máìkì sẹ́nu bàbá àyàsọ̀rọ̀ ààrẹ o.
Can your party survive this tsunami that the APC has threatened me with? Chill, let me tell you something. You know, no matter how many clothes a young man has, you will never have as many rags as an old man. I have been in this game. I have seen so much. I come from a home where the first Nigerian politician, Papa Herbert Macaulay, came from. That is the family I come from. We have seen so much in history. This is another experience. All these people you are talking about, the first this one, the first this, what happened at our convention? The crisis we are going through today. I don't want to open up a Pandora box and start analyzing things. We will go inside at our next meeting where the elders, the other leaders, the managers of the party, we will meet. It's not an individual fiefdom. It's not a private enterprise of any individual. We will discuss, we will debate, and I tell you, because of the kind of party we are, these challenges we are facing now would further strengthen us. We will discuss, some will agree, some will disagree, but in the end, because of the capacity and the love that which a lot of the members of the elders had for this party, we will come up with a suggested solution. What has the APC government that you are claiming everybody is running there, joining them, what have they impacted positively on the minds of basic Nigerians? Daily meals, social security services, in education, in public health. Where? Look at the economic indices of this country. The giant of Africa has collapsed. We are there struggling, insurrection everywhere. What is going on? Chief Judge. There is anger. There's anger in the land. And you are saying, oh, because they moved to B, they moved to that because it's in government. Wait and see. People will tell you on that election. All I want to plead, don't let them attempt to do any manipulation during the electoral process, because that will conflagrate this country, and we don't want it. I have seen it before, and we must avoid it. Let the will of Nigerians prevail. If we lose, we hands up. But if we win and you manipulate the results, you are looking for an unimaginable conflagration, and we cannot afford that. Ó dá oníbàyè lè táwọn fi káde gbogbo abala sáré wọlé ńlẹ̀. Ká sáré dé Róòmù bí kò tiẹ̀ jìnnà rárá bí máa fi wọ tírẹ́ẹ̀nì wọn ò ní lò ju 1 hour something lọ. Ẹ̀sùnmọ̀ Róòmù gan kọ́ láti dúró Vatican City là ń lọ. Níbi tí wọ́n ti ń ṣètò kú ti orí Pope. Mo ti ẹ̀gbọ́n tán ní kinní náà wà níbẹ̀ torí ẹ̀ mo ti fẹ́ sáré mú news wá. Ṣé ẹ rí gbogbo àwọn olórí tó wà níbẹ̀ kò sí? Ṣé ẹ rí gbogbo àwọn olórí àgbáyé ló wà níbẹ̀ tó mú Trump lọ? Zelensky náà wà níbẹ̀ ṣùgbọ́n mi ò gbọ́ pé ti Russia lọ o. Russia náà sì rèé kódà pé Catholic nítorí bóun náà ṣe máa ń ṣe ó sì máa ń gbọ́rọ̀ sí Pope lẹ́nu bóyá yóò wà gbọ́rọ̀ sí Pope tuntun tán fẹ́ yàn lẹ́nu o yóò sì dá kójọ́ ọmọ Nàìjíríà wọn lọ́mọ Nàìjíríà kan wà láàrin wọn o àwọn cardinal tán wà eligible fún Pope wọ́n sà ti ń ṣe ti àsẹ̀yìndé ti Pope báyìí o owó bó ṣe ní kàn sin òun tó ní kàn mọ́ lójú ọjọ́ mẹ́ta lọ wọ́n ní ọ̀rọ̀ ti yí padà o ẹni ẹlẹ́ni ní ọjọ́ mẹ́ta ní kẹ́ ẹ fi sí òun ẹ wá rí pókú tán ẹlẹ́ẹ̀ní ṣe bẹ́ẹ̀ mọ̀ nítorí ẹ mọ̀ pé àwọn olórí orílẹ̀-èdè ó yapa tó bá wọn Trump wọn ti ẹ mọ̀ pé Trump lè wà ó sáà ó yọjú bẹ́ẹ̀ ẹ bá rí àwọn ìbọn tí wọn ò rí rí ìbọn tí ń já drone tí ń jẹ́ aeroplane ó sá wà bẹ́ẹ̀ náà nà ní bọ̀dá àpabìò náà yọjú bẹ́ẹ̀ o ìgbìmọ̀ ẹlẹ́nu 5 tí Nàìjíríà gbé dìde pé ẹ yọjú sí wọn ó ṣeé ṣe kó jẹ́ cardinal tó wá láti Nàìjíríà náà ni yóò jẹ́ Pope gbẹ̀yìngbẹ̀yìn mú tiẹ̀ tí wọ́n á gbọ́ nǹkan kan wọ́n ní wọ́n sanwó oṣù fún Pope wọ́n ní bóun náà ṣe ń jẹun nígbà tán wà lórí wọn ní ọ̀fẹ́ ní gbogbo ohun tó bá fẹ́ ṣe ọ̀fẹ́ pátápátá porogodo wọ́n ní ṣùgbọ́n wọn ìgbà 10 kọ̀ bọ̀ báyìí wọ́n á ní wọ́n wà ní ìfogúnlẹ̀ sáà bímọ wọ́n ní ṣé Pope wọn bímọ ni pé ìwọ bọ́bí gan-an mo ní wọ́n ìbímọ sáyé wọ́n ní ẹ̀gbọ́n láàbúrò wọ́n ní eléyìí tó kú yìí ó lẹ́gbọ̀n wọ́n lẹ́gbọ̀n rẹ̀ gan wà ń bẹ̀ àti iye kan rẹ̀ kan wọ́n ní ṣùgbọ́n tán máa ń ṣe fún wọn ni wípé wọ́n ní iye ọdún tó bá fi serve gẹ́gẹ́ bí Pope wọ́n ní ó ní golden pure gold tó jẹ́ coin grand coin báyìí bẹ́ẹ̀ pure gold wọ́n ní iye ọdún tó bá lò ìbáà sí 20 years ló lò gẹ́gẹ́ bí Pope wọ́n ní 20 náà máa kó sínú irú àpò tí Judas fi gba owó tó fi ṣẹ́ Jésù wọ́n ní 20 náà máa kó síbẹ̀ wọ́n sì máa jù sínú sàárè rẹ̀ wọ́n tún sí góòlù mọ́
gbogbo góòlù ayé àtijọ́ yìí ṣe ń sin wọ́n wá àwọn póòpù ni wọ́n náà ń sin wọ́n bẹ́ẹ̀ ni ó sì ti ní kọ́wọ́ sí òun sáàrin àwọn póòpù yòókù mu ní bó ṣe fẹ́ nu o ẹ ṣe bó ṣe fẹ́ o wà ní ìgbà ìlọ́nà abala ti sáwọlé ní pápá àpá jẹun wá invite àyáyá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nú abala comment section mọ́lá agúnjìnà mọ́ pẹ̀ rárá o. mo bá kí n káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa o ìyá mi Dorcas Rodolú Olúwatúnmiṣe wọ́n ní Mr. májẹ̀kóbàjẹ́ Ọ̀gbẹ́ni Bobby oyè tuntun nu o ìbá májẹ̀kóbàjẹ́ bí a bá sunkún a máa ríran ní ọ̀rọ̀ ọba Ọwọ́adé o ọba bá lórí ohun gbogbo lákọ̀ọ́kọ́ social media yìí Yorùbá ní kò ní àwọn ọlọ́pàá tó ní ìbọn gidi bíi ti Northerners àti Igbos from Providence, Rhode Island sọ tí ọba Ọwọ́adé tán ẹ̀kan ra yan lérèfé ṣé ká filẹ̀ bá ná ara sùúrù náà nù àbí yóò dáa ọ̀rọ̀ yín kàgbàgbà ẹ̀yà dọ́dọ̀ mọ́ mi Ìyáàfin Fálàyé wọ́n ní orin Sunny Adé tó kọ báyìí pé Nàìjíríà yìí ti gbogbo wọn ni kò máa gbọ́dọ̀ bàjẹ́ Ọlánrewájú ni à ń gbọ́ bọ̀tọ̀ Ọlánrẹ̀yìn ní Nàìjíríà yìí o Yorùbá nation ní kí á gbé lárugẹ o Yorùbá nation yìí ti gbogbo wa ni kò máa gbọ́dọ̀ bàjẹ́ kí Elédùmarè ẹlẹ́dàá ṣẹ̀dá gba Yorùbá nation fún wa o Yorùbá nation going back kọ́ńtẹ̀ love sí arẹpẹtẹ from Canada lọ́dọ̀ bàbá mi Fọlọ́nsọ́ta Anímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà current affairs Ọlọ́run yóò ti fún ní òmìnira wa fún wa lómìnira wa lẹ́fẹ̀ẹ́ kọ Yorùbá nation kò ní bá wọn mọ òsì àti ìṣẹ́ World Bank àmì o àti ẹni dá World Bank lóhun kí ló kàn wá pẹ̀lú tiwọn báńkì Odùduwà ńlá mọ̀ lò wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n kó nǹkan pàánù sí ẹjọ́ ẹgbìyànjú ẹ̀ wọ́n bá ń kọ Yorùbá ìkómọ̀ já geere. à ń lọ sọ́dọ̀ bàbá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyá ibà analytical mo gbádùn analysis yìí gidi gan-an ni Ọlọ́run Elédùmarè àtúnwọ̀ máa fi àfikún sí gbogbo ìmọ̀ àti òye tí Elédùmarè fi fún yín o àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n kó nǹkan pàánù lé lórí ẹ̀ ṣeun bàbá mi yọ̀ọ̀dà fún yín o àlàáfíà là ń wá tọ̀tún tòsì àlàáfíà ni kó ṣàjọba ààyè ìjà wà o àwa ìbẹ̀rù ìjà o torí ẹ̀ gbogbo eléyìí tán ń fa ìfàǹfà yìí ààyè ìjà nù ṣùgbọ́n ká tètè parí ẹ̀ ká fààyè bí ó sì tètè parí ká fi ibẹ̀ bàbá ń jà. bẹ́ẹ̀ náà ni Ọlápéjú Àṣàìmọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà aṣojú àwọn ọmọ Yorùbá nation káfàtà wọ́n ní ọmọkùnrin tí wọ́n sanwó sí àkáǹtì rẹ̀ tí ó ní òun kò mọ nǹkan kan nípa rẹ̀ nígbà tí ó bá dé ọgbà ẹ̀wọ̀n yóò jẹ́ àríkọ́gbọ́n fún àwọn olè bíi tiẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun Olúwa yóò máa bá yín ṣe o in Jesus mighty name amen from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí $50,000 ìwà kéré nú ayé bá a ṣe ń sọ̀rọ̀ gan 50 ń bá kó $50,000 dání báyìí ohun mi ó yàtọ̀ àtìmọ́ mi Yẹmí Ìgè wọ́n ní báwo ni àwọn ọmọ wọ̀nyí ṣe fẹ́ là lójijì ṣé wọ́n mọ̀ pé ìfà máa ń fa ni lásán ya ni ẹnu ìmọ̀ fa ẹnu gan ya àánú ẹ̀ ṣe mí o. ẹja lọ́dọ̀ mọ́ mi Dorcas Kazeem wọ́n ní ó Bobby ibà ìfẹsẹ̀wápọ̀ oògùn olóró àwọn ọmọ kò lè níyàn lèyí máa ṣiṣẹ́ fún o Yorùbá nation làwa ń fẹ́ o ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí akú ìsinmi òpin ọ̀sẹ̀ o akú ìsinmi mọ́ mi o wọ́n kó nǹkan panulé lórí wọn ní ká mọ̀ fi sọ́run àjíjà mọ́ mi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ kú iṣẹ́ ilẹ̀ wa o ṣe é rí nǹkan tó ṣẹlẹ̀ sí máànù ní 2.3 million yìí ó ṣòro ṣe lórí fóònù mo kírẹ́dìtì fóònù mi £5 ṣé ni kọ̀ǹpútà yìí sí wọ́n bá yín fòdó sí lẹ́yìn ó yí sí £50 mi ò rí owó yẹn gbà padà London tún nìyẹn o ká máa ṣẹ́ẹ̀kì ẹ̀ dáadáa ká tó sẹ́ǹdì ẹ̀ yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ báwọn èèyàn ṣe ń kọ kọ́mẹ́ǹtì ń bì ká níbẹ̀ náà ṣe ń kọ iye tó fẹ́ sẹ́ǹdì ni wọ́n ti ṣe owó sẹ́ǹdì ó ta sí gbogbo yín wọ́n ti ṣe owó sẹ́ǹdì ẹ máa ṣẹ́ẹ̀kì kọ́mẹ́ǹtì yín náà dáadáa kẹ́ ẹ tó sẹ́ǹdì ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyá mi Yẹmí Ìgè wọ́n ní ọjọ́ orí kọ́ ni ọgbọ́n Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tó Abraham àpẹẹrẹ ìgbàgbọ́ ó fi ọgbọ́n ṣe o ó yà sọ pé àbúrò mi ni ẹni tó jẹ́ ìyàwó rẹ̀ wọ́n tẹ lọ́hùn sí àwọ̀ yóò dà fún mọ́ mi o. àti ìyàwó Àjọkẹ́ Jones wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run á máa tó àmì o òbí tó lọ sí olú oníòlù ó yẹ olú oníòlù
ara tí mò ń sọ̀rọ̀ o kí ni ń jẹ́ olú ká ní £5 lẹ́fẹ́ tẹ̀ ní ìsìn ẹ ti tẹ £500 ìlú lẹ́fẹ́ kọ òbí tó lo mọ́ mi Yorùbá rèé kì í ṣe èbó lẹ́tí lè ṣe mistake lórí bíi ẹ mọ̀ ṣe mistake lórí Yorùbá mọ́ o bá mi kan tiẹ̀ ti ní ká mọ̀ ṣe kínní mọ́ wọ́n ní ká mọ̀ ṣe comment section mọ́ bá mi kan náà tún ní yóò dùn máwọn tá a bá lè tì sẹ́yìn pátápátá ẹ gbọ́ ṣé ká ti comment section sẹ́yìn àbí ká mọ̀ ṣe mọ́ anyway wọn ti sọ̀dí tán sí ní àtìsẹ́yìn wọ́n ní òbí tó lóun fẹ́ lọ ìlú onílùú ó yẹ kó jẹ́ kí gómìnà mọ̀ pé Peter ẹ ṣeun arílọ́ọ̀fù yín bẹ́ẹ̀ náà ni Adéníkẹ́ Adésàmọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ takuntakun tí ò ń ṣe o mo gbé kùndùsì fún gbogbo àwọn tí wọ́n mú ní Kọ́bápẹ́ ẹ mú wọn dáadáa kí wọ́n ka gbogbo ẹni tí wọ́n pa má bẹ́ẹ̀ tó bọ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí mi from Rhode Island USA Yorùbá nation no going back. mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọn ní Pastor Bobby Abraham òpùrọ̀ fún ọba Abimeleki pé Sarah kì í ṣe aya òun o Ráàbù panṣágà obìnrin ni kí ló wáá ṣe fún ọba nígbà tó bá bí o kí ló ṣe yẹn mọ̀ ó fọgbọ́n àwa náà a sọ pé Abraham parọ́ a ní bàbá fi ọgbọ́n sí ọgbọ́n náà ni wọ́n ní panṣágà obìnrin ni ó pa àwọn àmì tí Joshua rán lọ sí Jericho. Bobby mo fẹ́ràn bí o ti fẹ́ àlàáfíà púpọ̀ o kò sí ohun tí ó dára jọ àlàáfíà àti sùúrù o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi Yorùbá nation nìkan ni ìrètí àlàáfíà àti òtítọ́ wà o mọ́ mi yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ mo ti dọ́dọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni o mo fara mọ́ ìmọ̀ràn yẹn o kí wọ́n lọ bẹ̀rẹ̀ ìwádìí oògùn olóró lára àwọn tí wọ́n wà ní NAS yẹn National Assembly àti House of Rep gbogbo wọn ni kí wọ́n ṣe àyẹ̀wò fún kí wọ́n tó kọjá lọ sí ilé ìwé àti àwọn àgùnbánirọ̀ ọ̀rọ̀ ńlá. àti dọ́dọ̀ ọmọ mi unique baby girl wọ́n ní irú ìlú wo ni ìlú tá à ń pè ní Nàìjíríà yìí báyìí tí wọ́n tiẹ̀ ní àánú àwọn mẹ̀kúnnù rárá ìdájọ́ ń bọ̀ lórí àwọn adarí wọn wọ̀nyí láìpẹ́ láì jìnnà Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun wọn bá ń tẹ lọ́ọ̀rù ránṣẹ́ sí gbogbo ilé. Fúnṣọ́ Adésànyà bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà ìfẹsọ̀wọ́pọ̀ ikú ètò Ọlọ́run ní nítorí adúpẹ́ pé Ọlọ́run bá wá sí bẹ́ẹ̀ ni òun gbádùn yín èmi náà gbádùn yín you are so intelligent and well informed Ọlọ́run mọ̀ lóyún ló jẹ́ kẹ́ ẹ rí bẹ́ẹ̀ mi mọ̀ gan tèmi God bless you my brother amen sir regards to àyà o much love wọ́n tẹ love sí àwọn kan ni mo gbọ́n mo ti rọ́gbọ́n Ọlọ́run ni o mo fẹnu ọra bẹ́ẹ̀ náà ni mọ́ mi Riscott Adigun wọ́n ní OB ọ̀rọ̀ oògùn olóró ní Nàìjíríà òtítọ́ ti sọnù jàre àwọn olórí gan ọwọ́ wọn ń rùn wàláì gbọ́rọ̀ wọn àwọn tó mọ̀ ń mu sìgá ní ìsìn tán mu gbó kíní náà wọ́n fi mú ní ìsìn wọ́n fi sáàrin igi méjì tàbí kan wá gbálẹ̀ kan sí méjì téèyàn ò fi ní mọ̀tọ́wọ́ wọn ò fi ní rùn kí Ọlọ́run sáà gba Yorùbá nation tiwa fún wa kíákíá àbí kálàsì wọn ò mọ̀ tó mọ Yorùbá wọn. ẹ ti gbé wa débẹ̀ o ọ̀rọ̀ yín kò ní korò létí aráyá mi o ẹ ó sì máa dàgbà nínú ọgbọ́n àmì I can't stop loving you bá mi mọ́ mi ọ̀dà fún yín kásùn láyọ̀ kàjí láyọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o mọ́ mi Stella Òdèlè àtúngbàdé mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ gbà wá o ẹ bá wa ké pe àwọn àgbà Yorùbá o àwọn wo nú àwọn àgbà Yorùbá ní ká képe ẹ dárúkọ wọn nínú fídíò wọ́n ní ẹran ara ènìyàn nínú ọbẹ̀ ẹ̀gúsí mo bú sẹ́kún kí ni ìlú ìwà dà báyìí o àwọn àgbàtẹ ní aképe sí ń sùn wọ́n hanran lọ́wọ́ ṣùgbọ́n á gbàdúrà nínú oorun wọn kọ́lọ́ ń fi ń tẹ́ rí kọ́lọ́ ń fi hàn wọ́n lójú àlá tán bá fi máa jí báyìí kẹ́rù bá wọn jí. bẹ́ẹ̀ náà ni Mohammed Tinapaka wọ́n ní Nigeria politicians today have no loyalty they switch parties depending on the party that offers them the best chance of becoming rich. The president of Nigeria does not seem to be concerned about the situation in the country. He has not spoken to the nation about the herdsmen attack, poverty or kidnapping. Bobby wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Bobby fún information wọ́n bọ̀ ń lọ́wọ́ wọ́n tẹ oríṣiríṣi lọ́ọ̀fù alárabàrà sí mi bẹ́ẹ̀ náà ni wọ́n bá ń kó fúláwà mi lé mẹ́rin náà ni ó sì dùn mọ́ mi. ààrẹ Tinubu ò jáde sọ̀rọ̀ ká ní ààrẹ orílẹ̀-èdè míì ni wọ́n mọ̀ ti pa àyàn lẹ́nu àárín oṣù kan wọ́n ti pa tó over 100 o àti Benue àti Plateau àti Borno àti
àti dọ́dọ̀ yín bàbá mi Kazeem Ajala wọ́n ní kọmíṣánná yẹn parọ́ ni àwọn ọmọ skul sanwó WAEC fúnra wọn ní o ṣé ẹ ti gbọ́ àwọn òbí ní sọ̀rọ̀ yìí o wọ́n ní àwọn san full money o Ìgbòho lẹ́san 1.5 kìíní kan billion ẹ mọ̀ kówó oúnjẹ o àwọn òbí ní sọ̀rọ̀ yìí o owó tẹ́lẹ̀ san fáwọn ọmọ ní WAEC bẹ́ẹ̀ náà ni àtànímọ́tò Ṣàdíà Ọ̀nànúgà mọ́ mi dáadáa alájà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n wé alájà ni ọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka sàn sí àwọn gọ́ọ̀mẹ̀ntì fún àwọn ọmọ wọ̀nyẹn lówó kí wọ́n tó jókòó sí exam mi ní gọ́ọ̀mẹ̀ntì fi owó taxpayer ṣe wọn kò dó àpò stra wọn ẹ ṣe ẹ mọ̀ bá ń kọ́ kínní dáadáa ẹ mọ̀ bá ń kọ́ dáadáa mo mọ̀ ká ni mi ò fẹ́ kà tẹ́lẹ̀ ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bẹ̀rù àṣìṣe o àmọ́ yẹ̀yẹ́ àṣìṣe ń gbangba ni ṣùgbọ́n bẹ́ẹ̀mi ṣe improve ẹ̀yin náà improve ẹ mọ̀ wò pé bóyá a kà ní gbangba báwọn àwa mọ̀ yẹ̀yẹ́ àṣìṣe ni tó mú èmi mọ̀ fi àṣìṣe ṣe yẹ̀yẹ́ ẹja àjọ fi ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n ẹja àjọ mọ̀ improve ṣé ìbínú mọ́ mi mo fẹ́ kájọ mọ̀ improve nítorí èmi náà bí n bá ṣàṣìṣe mo mọ̀ sọ gbangba ẹ mọ̀ bínú pé mo kà báwọn ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ next time wọ́n mọ̀ retí kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ náà ni Táyọ̀ Àjàyí bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mo gbọ́ wípé INEC àti NYSC ti darapọ̀ mọ́ APC allegedly mo pẹ́ ń ṣe yẹ̀yẹ́ ni ẹ fi wọ́n pa àwọn ẹ̀dẹ́ Ọ̀gbẹ́ni Bobby please don't defect to APC o ẹ kú iṣẹ́ ìlú o ẹ kú iṣẹ́ ọmọlúàbí ire o Calgary Canada lẹ́mi tí mo ti di ẹrù mi tí mo fẹ́ lọ defect báyìí Yorùbá nation náà ni wọ́n tún defect sí Ọlọ́run ọba bí mo bá tún táyé wá Yorùbá nation ni máa ṣe bí mo bá táyé wá Yorùbá nation ni máa ṣe bí mo bá táyé wá Yorùbá nation ni máa ṣe. ẹ jẹ́ àdọ́rọ̀ mọ́ mi Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtà mọ́ mi àtàtà gbogbo yín náà ẹ ṣàtàtà sí mi. ọ̀rọ̀ Nàìjíríà ti dorí kodò epo tó wà ní Texas State nìkan ju gbogbo epo tó wà ní Nàìjíríà lọ ṣùgbọ́n Amẹ́ríkà ń ronú ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn ò wá epo wọn níwàkuwà Yorùbá nation lọ́nà àbáyọ láti dá àwọn olè ìjágúdújẹrá ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ kọ́ o àníképo tán kó gbẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o máa náà ni báàmí Ọlá Adéwálé wọn ní absolutely ìbò iná ní nǹkan drug test to all is paramount at this point bẹ́ẹ̀ ni kán mọ̀ ṣe fáwọn ọba náà mo wá dán ló ń bẹ̀ kán mọ̀ ṣe fáwọn ọba kán mọ̀ ṣe fún wọn torí kò yé wa tó ìkànnì sáà ń wégbó nù wọn lọ́jọ́ sí èyí tí ò sì wégbó wájú kámẹ́rà àmọ́ tí ń tẹ́lòmíì mú nù wọn bóyá nǹkan míì náà fi sínú igbó torí àwọn èèyàn míì mú igbó tán sì fi ń ṣe nǹkan gidi mo promote ẹ o. mọ́mí sẹ́láwó wọn ní ọ̀dọ̀ àwọn olóṣèlú yẹn gan-an ni wọ́n máa ti bẹ̀rẹ̀ nítorí orí gbogbo wọn ò pé wọ́n ní ìdí abẹ́rẹ́ kí orí wọn bá lè pé àjẹbánu ti da orí gbogbo wọn rú àwọn aláìlójútì ènìyàn gbogbo wọn yìí wọ́n ní kàn bẹ̀rẹ̀ àyẹ̀wò fún oògùn olóró látọ̀dọ̀ wọn ẹ̀rẹ̀ mọ́ tẹ́ẹ̀sì ẹ̀jẹ̀ wọn. ẹja dọ́dọ̀ mọ́ mi Florence Tosh wọ́n ní ibà gbé wa débẹ̀ kó ètò tòní àwọn ọmọ skul ò kàwé dójú àmì mọ́ fóònù tiẹ̀ tí wọ́n bá ti gbé fóònù dání báyìí wọ́n lè lo àwọn àgbàlagbà náà ń kọ́. at Dudu Art wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìfọmọnìyàn sí o olórìṣà ní Walter Igene tó dá Ọ̀yọ́túnjí village sílẹ̀ ní South Carolina ẹ bá wa béèrè lọ́wọ́ Lukman láti New York tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tó ní òun ni bàbá ọba ní stéètì mi ta ló fi jẹ́ bàbá ọba kí ló mọ̀ nípa òrìṣà àwọn ajẹ lójú onílé àṣírí Lukman yóò tú láìpẹ́ ṣé ẹ̀yin tún já wá sí nǹkan kan nípa Ọ̀yọ́túnjí nù ṣé pé Ọ̀yọ́túnjí lẹ́yìn náà wà Dudu Art ṣé ẹ ní nọ́mbà mi mo jẹ́rìí yẹn ní ẹ pè mí ẹ jọ̀ọ́ ẹ pè mí gbogbo bá a ṣe ń da lórúkọ mọ́ sápàtà yìí náà ní nǹkan òun náà ní nǹkan ẹ ṣeun yọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni at Adéyínká Cecilia Sónáwọ̀ ọmọdé ń gbàgbé Sónáwọ̀ iwájú rẹ̀ wọ́n ní ebi kì í wọnú kí ọ̀rọ̀ mi ìwọ́ o mọ́ mi ló sọ bẹ́ẹ̀ o ebi ló pa àwọn ọmọ tó fèlì wá ebi ló pa àwọn ọmọ tó fèlì wá kì wọn kò lókun láti fi kàwé mọ́ mi mo gbọ́ tí yín ibi tẹ́yìn tún gbà wọ́n ó lágbára o.
bẹ́ẹ̀ náà ni bá mi Timi Titus mẹ́mbà wa ni wọ́n ní Mr. Bobby, let every king of Yoruba to know that there is one king that is the king of kings, Ọba Olódùmarè. A satellite or solar system be Nigeria problem. Nigeria with their big wahala. Poor. Ajá gbọ́dọ̀ ọmọ mi Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àìbá ganu sí mo máa ń láìkì àwọn slangi wọn tó bá ń kọ comment. Ìbá kùndùsù ìbá ìròyìn fún gbogbo Yorùbá nation káàbàtà wọ́n kó nǹkan panu ránṣẹ́ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí wọn ní ẹkú ètò Ọlọ́run ní tó ẹ̀wọ̀n kì í bẹ́ẹ̀ mọ́ o ẹkú iṣẹ́ ọpọlọ mo gbà yín ṣùgbọ́n ẹkú ètò Ọlọ́run ní tó ìwà confirm ẹ̀ kó tó sẹ́ndí ẹ̀ ìbàlẹ̀ jelly and reportedly mo bá yín fi kún. Àti Dúpẹ́ Ògúnwálé mọ́ mi ní Mr. Bobby, thanks God for your life. Ọ̀rọ̀ ọba Aláàfin àwọn tó jọdún oyè ló ń ṣe agbátẹrù ìbanilórúkọ jẹ́ mọ́ mi ṣe lóòótọ́ kódà ká ní ìfura ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ sùúrù láti ẹ̀ ń béèrè fún náà ká fi rójú lẹ̀ torí tí ọba bá ṣe tọ́ba bá mọ̀ sí nínà yẹn á dẹnu bò wọ́n o ẹ jẹ́rìí mi o ṣùgbọ́n ẹ já fi sùúrù sí ní tèmi ń béèrè nù. àfi tán bá jáde tètè wá túbá pé ó lọ́kọ́ ikọ́ lọ́wọ́ àwọn ni torí àwọn wọ́n sẹ̀ ń kọ́ ìṣe ọba ni. wọ́n ní ọba of Ògbómọ̀ṣọ́ when he just attained the throne olúwa gbà wá lọ́wọ́ àwọn oníbàjẹ́ wọ́n náà ṣe the same thing fọba Ògbómọ̀ṣọ́ tán fẹ́ dalẹ̀ Yorùbá rú wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ ní rẹpẹtẹ. bá mi Oríṣiríṣi ọlá mo ti ń retí kọ́mẹ́ǹtì yín kábíyèsí bá bọ́ba jírò oyè àmọ́rí o àmì ẹ má bínú wípé mo pẹ́ o Ọ̀gbẹ́ni chairman Òjókòrò yẹn máa regret decision ẹ̀ tó bá yá torí ó ti tara ìtẹ̀ kí mọ̀ sí Òjókòrò ní bọ̀dàmúdà kọ́kọ́ lọ tó fẹ́ lọ gbé èèyàn lé wọn lórí ń bẹ̀ ṣùgbọ́n ta gégele léyìí yọ̀ọ̀dà fún yín wọ́n ní agbára àwọn FCC kò lè ká àwọn sobe amúgbó ọ̀rọ̀ yín mọ́ pàmílẹ̀ Nàìjíríà torí àwọn alágbára amúgbó àti súnmúsúnmú wọ́n máa ń súnmú àwọn tó máa ń fi kíní white tó máa ń mu kóòkì lúbúlúbú ta ni ó lọ ọjà tó bá dalẹ̀ èlùbọ́ funfun. wọ́n ní alágbára pọ̀ nù wọn o but is good Oríọlá Oris from Dallas Texas bá mi yóò dáa fún yín. Àtìmọ́ mi Fúnkẹ́ Amúsàn wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun o Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi àmọ̀jọ́ ń ṣe ni. Àti Emmanuel Adéoyè sọ ti wá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby rántí pé Rótìmí Améṣí Rótìmí orúkọ Yorùbá ní o kí lẹ fẹ́ fàyọ̀ ń bẹ̀rùn ẹ̀ bàbá ń kọ́ tán ẹ wá bu ẹ̀rìn. àwọn ọmọ Rivers kan mọ̀ ń jórúkọ kínní àwọn kan ó tiẹ̀ ní ibì kan wà tán ń sọ Yorùbá mo gbọ́ documentary kan wọ́n ń sọ olùkùmí wà nínú language wọn. ẹ má bínú wọn mi Ṣadé Ìbíròǹkẹ́ àti dọ́dọ̀ yín olórí Ṣadé lótò láàfin ọba wọn ní Sir Bobby bàbá bọba jírò ewé oyè àmọ́rí o àmì gbogbo àwa ọmọ Yorùbá ní òkè òkun nínú wa dùn fún ọba Aláàfin ọwọ́ adé o bẹ́ẹ̀ náà nínú wa dùn fún ti Ọọ̀ni of Ifẹ̀ gbogbo wọn nínú wa dùn sí ìrẹ́pọ̀ àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn kó nǹkan panu sí ẹ ṣe ìrẹ́pọ̀ yẹn gangan ni key point. bẹ́ẹ̀ náà ni báàmì Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyàlẹ́nu ló jẹ́ àti ń gbọ́ pé àwọn ọmọ fìdí rẹmi tó eléyìí kí wàá ní Nàìjíríà ìwé tí wọ́n ń kà kí àwọn ọmọ yára tètè lọ gba fọ́ọ̀mù lọ́wọ́ ọ̀gá Kunduz. ẹ fẹ́ sọ gbọ́ ọmọ dágbèrò ló kù báyìí ẹ jẹ́ kan lọ́mọ ọkọ sí ọwọ́ gbogbo ọmọ á sì lè gba Kunduz dáadáa tí wọ́n ó ju Kunduz lọ. ọ̀gá mi ló kàn wọ́n ní sórí bó ṣe so ní tó sáyé àwọn ọmọdé rántí pé karma is real láyọ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a mo ti gbàgbé pójú 5 lines lọ ṣùgbọ́n mo ti kà á wọ́n juwọ́ sí a o a tún ti pàdé padà. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Monísọ́lá làwà wọ́n ní ẹ̀sọ̀ tẹnu yín ṣé Abẹ́òkúta nìkan ló ti ń ṣẹlẹ̀ ní gbogbo ibi ló ti ń ṣẹlẹ̀ náà tó ń lé Abẹ́òkúta Ọ̀gbẹ́ni Bobby ẹ lọ sára yìí o ó dùn yín ní ẹ mọ̀ jẹ́ ó dùn yín tí ẹ rí tàbẹ́òkúta bẹ́ẹ̀ pọ̀ jù gbogbo bí ló ti ń ṣẹlẹ̀ o kọ́ lọ́n ṣàánú wa o ẹ mọ̀ bínú ẹ̀yin ará Abẹ́òkúta bá wà ìgbà méjì oúnjẹ ara wọn níyàn bá wà. náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Wike Tinubu Gbajabiamila gbogbo yín lẹ́fẹ́ kọ́ gbogbo yín ní ẹni òní ṣùgbọ́n ẹ̀yin kọ́ ni ẹni ọ̀la o ọ̀rọ̀ ńlá.
bá mi alákadá ọ̀pẹ́ bí wọ́n ní bá mi ó tójọ́ mẹ́ta ò bá mi ó tójọ́ mẹ́ta ò ẹ kú ètò sáà Yorùbá nation no back out ọlọ́run ní tó ẹ̀sìn wọn fi nǹkan panu ránṣẹ́ sí a. At truth questions wọ́n ní ẹni tó kú dàbí pé odi ni o kì í mọ̀ sódì not season ni o kì í sódì o ẹni tí ń ṣe live program lọ́wọ́ wọ́n ní I don't see no foam ẹ mọ̀ pé mórí lọlẹ̀ ni mèso lo fídíò yẹn tán débẹ̀ ní gbogbo àwọn èèyàn ló ń gbé bí bó ṣe kú ṣùgbọ́n kò dáa làwọn ò ṣe lò tán ó mórí lọlẹ̀ ni ó lágbára kò sì ṣe àwọn tí ń wò ó ní orí live show wọn máa dírẹ́sì ẹ̀ wọn mẹ́ntán lè pè wọ́n sì ń wò tó fi kú wọ́n lọ́hùn ṣàánú wa o. At Olúwọlé Bákàrè mẹ́mbà wa ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn tí ifá ò mú ni èmi rò pé ó ń gbé ìgbésẹ̀ láti tánìsí méjì Aláàfin ó yẹ kí a máa ro orí wa kí a tó máa sọ̀rọ̀ báwo ni Aláàfin ṣe máa ní kí wọ́n máa lu èèyàn láìsí ọba orílẹ̀ Ifọ̀ àlàáfíà fún Ìbà Kúndùsì àti àyà Olúwọlé from Dallas ẹ̀wọ̀n kò gbogbo aláṣà ń fi oríṣiríṣi ojú wò ó tèmi ni wípé tó bá rí bẹ́ẹ̀ Aláàfin wọ́n bẹ̀bẹ̀ o wọ́n bẹ̀bẹ̀ ṣùgbọ́n sùúrù tí mò ń tẹnumọ́ yìí yóò jẹ́ àárí gbogbo nǹkan dájúdájú kó mọ̀ di pé àwọn èèyàn ó ti sọ̀rọ̀ sàgbọ́n wọn wá rí i pé kò rí bẹ́ẹ̀ ó sì ń tó gbogbo ẹ̀rí tó sì wà ńlẹ̀ ní ìsìn orí bẹ́ẹ̀ ni torí ẹ̀ ń tán náà ti kẹ́rì jáde ṣùgbọ́n sùúrù ẹni báwo ni ká ní sùúrù dà díẹ̀ náà ló kù sùúrù ò ní time á rí gbogbo ẹ̀ á lè mọ̀ torí yóò fún wa ní nǹkan ń pè ní ojúfò á wà lójúfò á tètè mọ ìwà ẹni tá à ń sọ yìí yóò fún wa lórí ọ̀fẹ́ mi ò rí gẹ́gẹ́ bí kíní mo bá ìtàn náà kẹ́dùn o ṣùgbọ́n mo ń wo pé Ọlọ́run ni ó fẹ́ torí mo wà lára àwọn tán gbé prógráàmù nípa ọ̀wọ́ adé dáadáa nígbà tí mo ti gbọ́ pé wọ́n ní àwọn kan wà tán sọ̀tánù sponsor ayarí kan lẹ̀ ni pé ọ̀wọ́ adé náà ni ọ̀wọ́ adé náà ni àwọn àwa lè wà á máa fọ ọgbọ́n àlójú báyìí irọ́ ṣùgbọ́n sùúrù lèmi ń béèrè fún ẹjẹ́ á ní sùúrù á rí kedere ẹjẹ́ á mọ̀ wá wọn orí ọ̀fẹ́ ló jẹ́ fún wa pé Ọlọ́run fẹ́ ká mọ̀ wọ́n. ó pè tán bá ń díbọ́n ńkọ́ tá a mọ̀ tán bá ń díbọ́n ńkọ́ àdúrà ni ẹ máa gbà pé kásá rí òkodoro ọ̀rọ̀ ìdélẹ̀ torí ẹ̀já ní sùúrù. bẹ́ẹ̀ náà ni at Abbas Sherifat Bukola láti Benghazi kọ́ wọ́n ní ẹ̀ka alẹ́sà Daddy Bobby mú kí àyà ikú zẹ́ takuntakun Yorùbá nation no going back my brother between Nigeria and Libya I don't know the best country for now love you here wọ́n tẹ love sí a mo gbọ́ pé ń gbádùn Libya tẹ́ bá tiẹ̀ mọ̀ yàtọ̀ iye tẹ́ ń repo wọ́n lẹ̀ ń gbádùn epo bẹ́ẹ̀ náà ni at Kẹ́mi Musa mọ̀ mí ni Mr. Bobby how is time and your family you look fresh and your black lips gloss tonight kí lẹ fi para mọ́ mi kébó kí lẹ rí létè mi wọ́n ní kí lẹ fi para yín ọmọ wẹ̀ǹda ẹkú iṣẹ́ ilẹ̀ Yorùbá okay from France wọ́n kó rose flower rẹpẹtẹ wọ́n bá mi jó ìjókòrè ní téèyàn bá méjì bá ń dira wọn mú wọ́n kó nǹkan panu kọ́ọ̀bù wà ń bẹ́ẹ̀ gbogbo ẹ̀ rose wà ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni at T-Boy Gbaski wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó Gbaski ẹ kú ètò ìlú bá mi ọ̀yìn gan Gbaski ẹ jọ̀wọ́ ẹ bá wa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé kò sí yàtọ̀ nínú APC àti PDP Yorùbá nation là ń fẹ́ o Kunduz for you from Maryland wọ́n tẹ love sí a o èmi náà tẹ love padà wọ́n kò nǹkan panu sí i àwọn èèyàn mọ̀ tọ̀ àwọn alájẹbánu náà ń tẹ̀lé ẹgbẹ́ òṣèlú kiri. Mọ́mí Fatima Abubakar my lecturer wọ́n ní well done sir Bobby my good looking lecturer you are blessed inshallah amen Ganusi cheese Musin in Kudus pọ̀ yóò dára fún yín ọ̀gá mi mọ́mí yóò dá fẹ́ iná. bẹ́ẹ̀ ni mọ́mí Hannah Nsu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby and Aya you guys are always the best I always listen to your news and I always share it to everyone I know God blessing upon you and your family in Jesus mighty name Yorùbá nation no going back wọ́n tẹ love sí àwọn amen God bless you too ma I am really proud of you.
mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní ọ̀bẹ̀ni bọ́bí tèmi nìkan ọ̀rọ̀ nàìjíríà ti di ègbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan nìkan ń rú ẹsẹ̀ kan tí nàìjíríà fi dúró tẹ́lẹ̀ èmi ló kàn ti rè nípa ó sì ti dojú bolẹ̀ yorùbá ní sọláwà bẹ́ẹ̀ fún love you too bọ́bí mi love you màmí ọ̀dà fún ẹ ṣé ẹ mọ̀ wo wrestling ni. mọ́mí dorcas jálò wọn ní ibà bọ́ba jíròrò oyè àmọ́rí o wọ́n pàtẹ́wọ́ wọn bá ń kó tòǹdó orí fúláwà sí i. ó dá ẹ káàbọ̀ padà sáyà sí dáadáa ẹ wá nǹkan jókòó lé o ìròyìn ta lẹ́yìn ẹ sáàmù bá ń fọkàn bá lọ só ti yín bá ẹ bá ń gbogbo àwọn ọmọ ìpẹ́tùmọ́dù ẹ bá ń pín ẹ mọ̀ bá ń pọ̀mọ́ràn yín náà sí lórí ọ̀rọ̀ àwọn ọba yìí ọ̀dọ̀ Ọba Apetu là ń lọ straight ó ti gbà kó ń jẹ̀bi àwa ń fi àsìkò ya fi ń kí gbogbo ẹ̀yin ọmọ Apetu pé ẹ kú oríire o ṣé ẹ kú oríire ní kẹ́ ẹ mọ́ lọ́ba fódìdí ọdún kan àbí jù bẹ́ẹ̀ ló jọ ọdún kan lọ àbí kẹ́ ẹ wà kingless ìṣe kingi ìṣe ẹ wà kingless látijọ́ yìí ẹjọ bọ́ wá jílẹ̀ ẹ bá ń pín kó kálé kó kákó ẹ wá nǹkan ìpanu náà sí tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjà tí ìwọ̀n àwọn ẹgbẹ́ yín débẹ̀ náà àkójọpọ̀ ròyìn o Ìpètùmọ́dù là ń lọ wọ́n ní adúpẹ́ o ọba Ìpètùmọ́dù ti ṣe bí ọmọ akin mo ló ti ẹ̀ da kò sí gbọ́ ìsọ yìí mọ́ kò sí pé ìròyìn fògànà mọ́ kò sí wípé kinní kan ọ̀nà ńlá pérégede báyìí ni o ojúmọ́ ọ̀nà ńlá pérégede ibo ló là sí ọgbà ẹ̀wọ̀n ní tọ́ka sí fún ọba yín o àwọn òtẹ́nu àbùkù lọ́ba yín nígbà tá a kọ́kọ́ gbé news kí la gbé a ní allegedly odò wa sì fi allegedly náà sí torí Punch exclusively àwọn náà ṣe investigation yìí bí ẹjọ́ ṣe ń lọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Ohio nílùú ní USA ṣé ẹ̀yin ò mọ̀ sí torọ́dọ̀ yín náà ti ń gbé ẹjọ́ ìkalẹ̀ o ṣé ẹ̀ mọ̀ sí ọ̀rọ̀ náà jà ní last year tán ní wọ́n ṣe fídíò wọn àwọn òròjú ọba àwọn olóyè náà ń pa búlọ́búlọ́ gbogbo wọn sà ń ṣe bó ṣe wù wọ́n lórí ọ̀rọ̀ ti covid náà ní ẹjẹ́ ń fún yín ròyìn ṣùgbọ́n wọ́n ń bí mi wọ́n ní Bobby kí ló ń dúpẹ́ fún sóun fún àwọn ṣe yẹ̀yẹ́ ni mo ní mi ò fi ń ṣe yẹ̀yẹ́ o ẹjẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o ẹjẹ́ á ìka tó bá tọ́ sí mú la fi ń remú ẹjẹ́ á pè wọ́n lórúkọ tán jẹ́ ń jẹ́ gangan torí ọ̀pọ̀ ọba náà sì máa mú o ẹ rí i pé ọ̀pọ̀ ìmí inú wọn gan ò lè travel out ìmí bó bá sì travel náà kò Saudi ni ó lọ àbí kó lọ Dubai ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè travel mi ò lè dé Canada mi ò lè dé UK mi ò lè dé US torí iṣẹ́ ọwọ́ wọn torí ẹ̀ lèmi ṣe ń bá yín dúpẹ́ pé ẹ rojú ráàyè dàfá mi gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe ẹ mọ̀ jẹ́ kí fàáyín ó mú ẹ ń bá tún wà ń lo ìwò lọ́tẹ̀ yìí o ẹ ń tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ mọ̀ wá rẹ̀ ẹ mọ̀ bí ọkùnrin yóò bá fẹ́ obìnrin nígbà náà bó sì so obìnrin ló fẹ́ mọ́kọ wálé àwọn òbí rẹ̀ wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọ́n máa wádìí wọ́n máa mọra wọn wọ́n mọ̀nú ẹbí tó ti ẹ mọ ibi tí ṣe é rí kí ẹ kọ́kọ́ ti ẹ mọ ìwà ẹni tí fá bá múná kẹ́yìn náà lè ṣe kí ni kẹ́ ẹ lè second motion tí fá bá mú ẹ̀ntẹ́ ẹ̀mọ̀ tó wà ń lo èbò ọ̀rọ̀ wọn ti fẹ́ ṣúwa ní ìsìnkí fá máa mú aráàlú èbò ó ti fẹ́ ṣúwa ẹ jẹ́ kí ifá ó dúró lé tán mú èèyàn lé àsọpọ̀ tán mú lo òyìnbó dá o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí ìlú bàbá yìí náà ìlú òyìnbó náà wà tí fá ti mú wọn tó wá yẹ kán tọwọ́ bọ̀ kìíní àbí bọ́ọ̀ bá ti mo fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ yìí ṣùgbọ́n ṣe àlébú ifá ìṣèké àwọn kan wà tó yẹ pé eléke ni babaláwo mi lè sìkì kì í ṣe gbogbo babaláwo nítorí ẹ̀ lẹ́sẹ̀ mọ́ ra wọn kan tán máa dà fáàrọ̀ nítorí ẹ̀ bó bá rè bọ́ sọ́wọ́ onírọ́ tó ń pe fálékè tó lòun dà fáàrọ̀ èké ni ó mú fún yín o ifá ìparọ́ ifá ìṣèkì láàmú o ifá jìgìjìgì ifá mú gbọ́rọ̀ kan ifá jìgìjìgì o ifá mú gbọ́rọ̀ kan o wọ́n ní wájú oyè ilé sanmi
wọ́n ní wọ́n àjò ilé san mí o, gbogbo wọn ní ìsìn wọ́n sì ń forí gbórí torí wọ́n fẹ́ dépò ọba nítorí wọ́n ti mọ iṣẹ́ ìbàjẹ́ tán máa ṣe ń bẹ̀. ìmíì fẹ́ fipò ọba rèé fi yọró, ó fẹ́ rèé fi ránró ni. lọ́ọ̀kan wọ́n sá sọ wọ́n ní torí ẹ̀ lèmi ṣe máa yín yọ̀ ń pè tí mo dúró pé ẹ rojú ráàyè yan ọba míì ẹ sì mójú yín débẹ̀, kì í ṣe pé kọ̀ǹpútà náà fi yan ọba fún yín, torí ẹlòmíì yóò máa tẹ kọ̀ǹpútà báyìí yóò ní fálóhùn tẹ̀ fún yín. wọ́n ní ọba Joseph Olóyèdé àti pásítọ̀ ọmọ Nàìjíríà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Edward Olúwasanmi, wọ́n ní wọ́n ti súnmọ́ ògiri ẹ̀wọ̀n pẹ́kípẹ́kí. ẹ̀wọ̀n bí èèyàn bá gbé etí lógiri, Yorùbá máa ń sọ pé ògiri létí, wọ́n ti ń gbọ́ noise nínú ẹ̀wọ̀n báyìí l'Amẹ́ríkà ni o, kì í ṣe pé wọ́n fẹ́ dáhùn padà lé o. lẹ́yìn tí wọ́n béèrè lọ́wọ́ wọn pé wọ́n bẹ̀rẹ̀ tráyà wọn pé ṣé o jẹ̀bi ẹ̀sùn yìí àbó o jẹ̀bi ẹ̀sùn jìbìtì lórí ọ̀rọ̀ COVID-19 relief, wọ́n ní ọba Olóyèdé tó jẹ́ US based accountant àti information system expert, wọ́n ní ó jọba Apetu ní July 2019. ọba ìyá àti Olúwasanmi tó ń pè ní pásítọ̀, wọ́n ń pè ní pásítọ̀ ni, kò sí wà pásítọ̀ lára rẹ̀, lọ́wọ́ bá ní ìbẹ̀rẹ̀ ọdún 2024 fún kíkópa nínú ètò kan láti lu jìbìtì lórí owó tó tó $4.2 million fún COVID-19 relief. ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti kú sí, ẹwọ iye ẹ̀mí tó bọ́ nínú COVID l'Amẹ́ríkà nígbà náà tí Italy ti ẹ̀ ó pọ̀ jáǹtì rẹ́rẹ́ lára ibi tí èèyàn ti kú, Italy wà nù wọn. èèyàn kan wá ń kówó jẹ, ó bẹ́ fọ̀n lábàtà, ó rò pé omi ló mu kú síbẹ̀ o ó bá yọ̀bẹ tì í, ó bá ń dá lábàá pé kí wọ́n máa ṣe tẹ́ẹ̀sì oògùn olóró ní àyábá ní ọ̀gá mi ṣe mi ò sọ fún yín pé òun náà dá lábàá pé kí wọ́n máa ṣe tẹ́ẹ̀sì oògùn olóró fáwọn ọba. mo ní ibẹ̀ yẹn lọ́kàn tiẹ̀ sì wà áyá, ó ní ẹbọ́ balẹ̀ ní iná. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lu jìbìtì yìí ò mọ iye àwọn tí wọ́n ń pa o, ẹ bá sì bí wọn láwọn ò pààyàn rí, ṣùgbọ́n wọn mọ̀ pé bóyá má ga àwọn tán gbá lówó bóyá ó ti kú látàrí owó tán gba jìbìtì tí wọ́n lù ó. wọ́n ní àwọn méjèèjì wọ́n náà charge wọn fún ẹ̀sùn 13 counts of conspiracy to commit wire fraud, conspiracy to defraud, to do money laundering and engaging in monetary transactions in criminal derived property. ó gbá àyàn, ó gbá odidi ìjọba, ó tún wá kówó ẹ̀, ó tún rèé fi ra property. ẹ gbọ́ bọ́n ṣe gba owó yẹn o. wọ́n ní wọ́n káwọ́ pọ̀ rojọ́ níwájú adájọ́ Justice Christopher Boyko ti ilé ẹjọ́ US District Court ní Ohio. Saturday Punch ló ní copyright ìròyìn gẹ́gẹ́ mo ṣe sọ. wọ́n ní àwọn náà ló jẹ́ ká mọ̀ nípa ẹjọ́ yìí láti ilẹ̀ òbó lè jẹ́ pé àwọn aráàlú Ìpẹ́tùmọdù náà ké gbàjarè síta ńgbà náà wípé àwọn ò rọ́bà àwọn bá sọ̀rọ̀ o. wọ́n gbé sórí ẹ̀rọ móhùnmáwòrán lọ́jọ́ sí, wọ́n ní kí bàbá ga ẹnu sí máìkì kan gbójú wọn síta, wọ́n ní ṣùgbọ́n bàbá fi aṣọ bojú, wọ́n lóhùn wọn làwọn ń gbọ́. làwọn kan wá padà sọ fún àgbà náà wípé àṣeyẹ kan tán ṣe nílùú Ìpẹ́tù tó yẹ kí bàbá wà ń bẹ̀ festival, wọ́n ní òsì ń bẹ̀, wọ́n ní kán sì tún jẹ́ káwọn rójú bàbá dáadáa, wọ́n ní wọ́n ń pa gọ́lọ́gọ́lọ́ sẹ́yìn kámẹ́rà ni. ṣé kò sí ná l'Amẹ́ríkà táwọn ò fi rójú wọn ni tẹ́ fi wá ń faṣọ bù wọn lójú. wọ́n ní Olóyèdé ṣé ká sì fọba sí ẹ̀jẹ̀ á sì fọba sí. wọ́n ní ọba Olóyèdé àti Olúwasanmi forúkọ sílẹ̀ fún application Paycheck Protection Program, wọ́n ṣe lu jìbìtì náà sọ yìí o, àti Economic Injury Disaster Loans, ẹ máa dé o loan grant náà wà ń bẹ o, lábẹ́ US Coronavirus Aid Relief and Economic Security Act láàrin April 2020 sí February 2022. kò tiẹ̀ tí ì pẹ́ kò pẹ́ tán jọba 2019 náà ló ń tọwọ́ bọ̀ kínní. ẹ jọ sí àwọn tí máa ń model ọba wà láàfin, tán máa ń ṣèkìlọ̀, tán máa ń kọ́ ọba bó ṣe máa ń ṣe bí ọba, torí bẹ́ẹ̀ bá ṣe ìjọba yóò sì máa ṣe bí ẹni pé kò tí ì ní mọ iyì rẹ̀, kò tí ì ní mọ̀ tún mọ òun ti dọkùnrin o. wọ́n ní nígbà tí ó yá wọ́n bá lọ apply fún lóònù tí ò tọ́ sí wọn, wọ́n tún nígbà tán wọ́n wá tún nígbà tán apply tán, wọ́n ní àgbélẹ̀rọ tó jẹ́ ìwé owó orí àti iye tí wọ́n ń gbà sálárì wages wọn gẹ́gẹ́ bí owó ọ̀yà, wọ́n ní ìyẹn fake tax and wage document láti gba ìyàwó yìí jáde.
tí wọ́n láwọn fẹ́ fi gbárùkù ti iléeṣẹ́ àwọn tí ìnira dé bá látàrí covid. Ẹ̀yin náà ṣe mo ti rántí pé ìjọba Amẹ́ríkà ń fún wọn lówó ń gbà yẹn, pàápàá jùlọ àwọn small scale tán sọ pé small scale business ó rà pé $10,000 náà ń fáwọn yẹn. Ẹni tí ò bá fẹ́ yáwó wọ́n á fún wọn gẹ́gẹ́ bí grant. Yes, mo ti rántí. Ó lórúkọ kan tó ń pè, ìyá mi Morohun Adébọ̀, ó lórúkọ tó ń pè ń gbà yẹn, ṣùgbọ́n fún lórúkọ ẹ̀ là ń pè, ó ní short acronym kan táwọn ará Amẹ́ríkà máa ń pè. Ká ní mo ti pè yín kí n tó ka news yìí ni ẹ bá ti jam sí o, wọn pẹ́ mọ̀ sọ́lọ́kàn yín bí tẹ́ wà báwọn. Ó dáa, wọ́n mọ̀ retí mẹ́sẹ̀gì yín nínú WhatsApp. Mo gbọ́ sí ngbà náà wọ́n ní ìlànà ìjọba yìí fààyè gba àwọn iléeṣẹ́ tí fìrìfìrí covid bá nígbà náà láti rí ìrànwọ́ pàjáwìrì fáwọn ọmọ Amẹ́ríkà tí ọrọ̀ ajé iléeṣẹ́ wọn dẹnu kọlẹ̀ nítorí covid. Ọ̀pọ̀lọpọ̀ irú bàbá ìsirè náà níwèé Amẹ́ríkà. Wọ́n ní ètò ẹ̀yáwó fún iléeṣẹ́ kéréje àti iléeṣẹ́ tí wọ́n ní wọn ò jèrè. Ẹlẹ́kọ̀ọ́ dèrè ṣe bó ló jèrè. Àwọn non-profit organization ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn charitable organization, àwọn church. Wọ́n ní wọ́n fáwọn yẹn ní $10,000 grant mọ́dà padà. Ṣùgbọ́n àwọn oníléeṣẹ́ ńláńlá jankan-jankan wọ́n ní wọ́n ń gbàdú bẹ́ẹ̀ lọ. Ọba bá lọ apply for 4.2 million. Ẹwà dúró owó yẹn ó sì ní bọ́n ṣe máa ṣe, wọ́n á kọ́kọ́ ṣe processing pé wọ́n liquidate. Oríṣiríṣi náà máa ṣe ń lo ìbò náà, àwọn náà dán o. Wọ́n yẹ pé àwọn máa ṣe tí wọ́n legally ni o, bó ti ẹ̀ jẹ́ pé illegal náà ló bá dé. Kó didi ilé iṣẹ́ sì ní kán sì declare pé àwọn lose nítorí wípé wọ́n tún bẹ̀rẹ̀ o nítorí pé wọ́n fẹ́ san tax. Wọ́n ti jẹ tax rẹ̀, wọ́n wá declare pé àwọn lose. Wọ́n bá pọ̀ orúkọ ilé iṣẹ́ yẹn rẹ̀. Meanwhile àwọn náà tó máa kóra wọn jọ tó máa pe ilé iṣẹ́ míì tán fẹ́ dálẹ̀ lórúkọ míì o. Wọ́n ní Nàìjíríà náà ń kọ́, wọ́n ní tọ́wọ́ ti àfẹ́ mọ́ kó èèyàn Nàìjíríà, wọ́n ní wọ́n kò ségesège sáwọn èèyàn lára. Ẹ̀ràn tí ìgbà palliative tán ti palliative wọn nínú store nínú warehouse tí palliative ṣòfò lọ, èyí tó bàjẹ́, èyí tó ti expire, èyí tán rí báàgì tó padà rìn dọ́jà, ó fẹ́ ṣe ara rẹ̀ rìn dọ́jà, tán rí pàkéjì ẹ̀ tán tà ní tí USA kó lẹ̀, táwọn ìlú ní ìkólẹ̀ nínú bí ẹ̀hàn náà ṣe ń fèsì corona. Wọ́n kó lẹ̀ wípé ẹ fi ṣe relief fáwọn èèyàn yìí. Abọ́wọ́ àwọn olóṣèlú ń bẹ́ẹ̀ náà rí pàkéjì ẹ̀ náà lọ ń kó fún ẹgbẹ́ òṣèlú wọn. Ṣẹ́gbẹ́ òṣèlú nìkan ni coronavirus, Ọlọ́run ló mọ̀ fẹ́ràn Nàìjíríà ní táìmù yẹn. Ọlọ́run ní kí ni ètò dáàbòbò wo ni Nàìjíríà ní tí ò jẹ́ kí covid pààyàn lọ rẹpẹtẹ. Ẹ̀tàwọ́ bá àwọn kàbá kan gbà náà tán gbẹ̀mí mi sí. Kyari wà lára àwọn tó lọ sí. Lọ́rọ̀ kan wọ́n ní bàbá yìí ti ń jẹ́jọ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ trial àwọn, wọ́n ti bí wọ́n bá ṣe máa bí àwọn ọ̀daràn pé só jẹ̀bi àbó jẹ̀bi. tí trial bá fẹ́ bẹ̀rẹ̀ wọ́n ní wọ́n plead guilty instead of wọ́n ṣe máa sọ pé he pleaded not guilty, wọ́n láwọn plead guilty. Wọ́n fẹ́ ṣe plea bargain kan náà máa ń pè wọ́n ti gbà àwọn amọ̀yẹ ẹ̀wọ̀n tán máa sáàfù wọn, ṣùgbọ́n di dandan kan sẹ́wọ̀n orí àìmọye àwọn èèyàn ló kú sí. Ẹ wá ń parọ́ gbowó 4.2 million tó wá kéré ni. Àwọn abọ́ba ń bẹ̀, àtúnbá pásítọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ mọ́jọ yá ìlẹ́nu irú wọn tán bá padà dé Nàìjíríà, wọn náà wọ́n di ilé mú, tán máa di ọba, tán máa di alágbára Nàìjíríà o. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín àti traditional àti political, ọ̀pọ̀lọpọ̀ wọn rúrò ń borò. Ẹ̀yin ọmọ Ìpẹ́tùmọ́dù, ẹ tètè ní pápápá, ẹ má fi àkóṣòfò kí ẹ̀gbìn yín kó má bá yín mọ́lé, kó má ka yín mọ́lé. Ẹ tètè ní pápápá, ẹ má jẹ́ kí èèyàn kankan pajá lọ́bọ̀ fún yín. Bó ṣe ń lọ gangan nìyẹn. Ẹ mọ́ sọ ìròyìn òkèrè ní bí òde kan alẹ́ kan rúmọ̀ kò sí bí rúmọ̀ bí irọ́ ṣe pọ̀ nú rúmọ̀ tó. An iota of truth máa wà ń bẹ̀ tó jẹ́ rúmọ̀ tá a mọ̀ pé rúmọ̀ lélẹ̀ àti mọ àwọn ilé rúmọ̀ náà máa gbé gbọ́ ìṣọ́ ìgbébòrùn ní án tó bá tẹ́wà tí wá ń ṣe àtẹnumọ́ rẹ̀ òótọ́
kékeré ó lè mọ́jú kékeré lọ yóò wà mẹ́. wọ́n yẹ kan parọ́ fún mi o Amẹ́ríkà náà láti wá o níbi tá a ti mọ dọ́dọ̀ Trump tẹ̀ pé Rome ní Trump wà báyìí tí òun náà ti ń ṣe àṣẹyìndè fún Pope ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí ń gbé yìí ó lágbára gan àwọn èèyàn wá ń pè ló kọ lóríṣiríṣi mo ní àwọn jẹ́ kí bọ̀dà rẹ́mìrẹ́mì gbọ́ iye kan Trump lórí ìkànnì yìí o kò sí tán lè ṣe fún Trump o wọ́n lè fi àyà gbọ́ta fún Trump o bọ̀dà rẹ́mìrẹ́mì God bless you God bless America wọ́n sì mọ́ sọnù wọ́n ní ẹ̀yà ara America plus bọ̀dà rẹ́mìrẹ́mì Trump yóò gbádùn I'm sorry to say wọ́n ní kí ló dé tó ń ṣe bí ẹni tó ní mood swing ṣé mood swing ló fi ń ṣèjọba ni ṣé ẹ ti gbọ́ pé Trump ti bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe lórí àwọn student tó fagilé visa wọn bó tilẹ̀ jẹ́ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ̀ kì í ṣe pé ó finú fídọ̀ ṣe àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ kàwé l'Amẹ́ríkà tó ti revoke visa àwọn ẹlòmíì ń gba méèlì nínú àtẹ̀jíṣẹ́ nínú méèlì ẹ̀ wọ́n sọ pé you are no more eligible to stay in America pack your things by yourself voluntarily leave America we want to make America great. wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn yìí ní stúdẹ́ǹtì tí ọ̀pọ̀ wọn tó ẹgbẹ̀rún mélòó gan-an mo rò pé mo rántí iye ẹgbẹ̀rún wọn mọ́ wọ́n sáà ní wọ́n kóra wọn jọ pé wọ́n bá gbalé ẹjọ́ lọ wípé ẹ wá o àwọn ṣe físà àwọn lọ́nà ẹ̀tọ́ ni o àwọn náwó nára o àwọn wá kàwé ń bí ni owó àwọn làwọn kó wá kàwé ń bí o ẹ wá dé láì ní excuse kankan ẹ ń revoke visa wọn ní according to immigration law wọ́n ní kò yẹ wọ́n ní ẹ lè ṣe báwọn o wọ́n ní ilé ẹjọ́ bá adájọ́ Justice Department Anthony Elizabeth Colan jẹ́ kó di mímọ̀ pé Federal Court ní California ti ṣe àmójútó ọ̀rọ̀ immigration yìí pé wọ́n sì ti sọ fún Trump àtijọba rẹ̀ wọ́n náà sì ti ń ṣe wípé gbogbo àwọn tó ń revoke visa wọn kàn ṣe kí ni kàn mọ́ fún wọn láàyè padà kàn tẹ àtẹ̀jíṣẹ́ sí wọn ṣùgbọ́n wá sọ wọ́n ní wọ́n á fi àlàfo ọ̀nà míì lẹ́ o a small passage wípé any student tó bá ti rí wípé ó ní bad record pàápàá jùlọ tó ti ṣe political rally tó ti ṣe protest tó jẹ́ political tó jẹ́ ìwọ́de wọ́n ní ó wà nínú òfin wọn tó bá fẹ́ lọ kàwé gẹ́gẹ́ bí àjèjì ní USA wípé ó ní bá wọn dá sí political protest wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dá sí pàápàá jùlọ nígbà tí ogun Israel àti Palestine lọ lọ́wọ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Palestine àtàwọn ọmọ agbègbè ibẹ̀ Egypt pàápàá jùlọ àwọn ọmọ Arab wọ́n ní wọ́n ń lo flag báyìí wọ́n ní kí ló kàn yín bẹ́ẹ̀ nílùú onílùú ẹ wá kàwé ni wọ́n láwọn èèyàn dáràn báyìí wọ́n ti wọ gàù bẹ́ẹ̀ náà lẹni tó bá ti ní ẹ̀sùn bóyá ó wa mọ́tò ó rèé mu ọtí ó rèé fi drive ìkan náà mú lọ́jọ́ sí ọmọ dúdú wọ́n ní ó ka ABC ẹ bá ibi ṣe ń ka ABC báyìí ti mọ̀ pé ọwọ́ ti bọ̀ tó wá lọ jẹ́ student wọ́n ní wọ́n dọ̀ padà ní o wọ́n ní ọgbọ́n tí Trump fẹ́ lò nìyẹn báyìí nítorí wọ́n ní kò kàn lè dédé mọ́ lé èèyàn jáde ní gbogbo ẹ̀yin tẹ́ẹ̀sì ṣe political protest mo bá yín yọ mo jẹ́rìí ọmọ Nàìjíríà kí ló kọ́ ọmọ Nàìjíríà ń bẹ àfàwọn kọ̀ọ̀kan oníjàgídíjàgan tó bá kọjá ààyè wọn small àfàwọn ọmọ oníjàgídíjàgan àfirú àwọn ọmọ mufti wọ́n yìí sí ilẹ̀ Amẹ́ríkà rí kàwé tí wọ́n tẹ́ ẹ bá gbọ́ pé àwọn oníjàgídíjàgan yẹn lọ Amẹ́ríkà kọ́ wájú lọ àwọn Haúsá ẹ mọ̀ gbọ́ pé wọ́n lọ University of Egypt University of Afghanistan ilẹ̀ wa lọ yunifásitì fún gbogbo nǹkan lọ kọ́ ńbẹ̀ náà Ọlọ́run kó ṣàánú wa ẹ̀mí ìkórìíra ó kúnnú ọkàn wọn oníjàgídíjàgan mọ̀ bá wí o kì í ṣe gbogbo mùsùlùmí o. ṣùgbọ́n ká tó wá kúrò lórí ọ̀rọ̀ ti Trump ní Rome Vatican tán ti lọ sin Pope tán lọ sí àṣẹ̀yìndé àmúròyìnbọ̀ ń bẹ̀ nú àkójọpọ̀ ìròyìn lónìí ẹ̀ bá ń wájú ó náà láti rí àwọn àgbààgbà mẹ́rin àwọn olórí orílẹ̀-èdè mẹ́rin àwọn alágbára àwọn náà lè rí wọn o kásá ní mẹ́ta ṣùgbọ́n Ukraine náà ti join wọn ti UK wà ń bẹ̀ ti France wà ń bẹ̀ Trump t'Amẹ́ríkà náà wà ń bẹ̀ náà bá jọ forí korí wọ́n fi kun lukùn náà bá ti àwọn méjèèjì síra wọn ìyẹn Trump àti Zelensky ti Ukraine wípé lórí ọ̀rọ̀ ogun Russia yìí ẹ̀yin méjèèjì ẹ wọnú ilé lọ ẹ dá wà ń bẹ̀ ẹ jọ bára yín sọ̀rọ̀ ó ní láti gbà tó ti ń ṣe meeting mi ò rò pé Trump gan ti ìfojúrinjú pẹ̀lú èyí ti Russia ìyẹn Putin àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà bá jọ fi sínú yàrá kan
àti Putin àti Trump àti Zelensky kí Zelensky nìkan lẹ̀ ń dà láàmú ṣùgbọ́n tó kógun yìí náà tán o wọ́n ṣàjò wọn sínú yàrá o àwa wo ohun tí ó ṣẹlẹ̀ torí lẹ́nu ọjọ́ mẹ́ta ni Trump sọ wípé òun ò ní dá sọ̀rọ̀ yẹn mọ́ òun fẹ́ exist honourably bóyá ilé ìtàn tuntun wá pàdé níbi àsẹ̀yìndé Pope bóyá nǹkan ó ṣẹ̀nu rè á mọ̀ wò. ẹjẹ́ àpò ńbẹ́ ẹjẹ́ àdé ọ̀dọ̀ arákùnrin tó gbóhùn sókè yìí nípa politics tó ní tẹ́rùfàì bá fẹ́ ṣe dáa tí ò bá fẹ́ làágùn jìnnà tó fẹ́ jẹ́ kí ààrẹ Tinubu lami lójú 2027 tó fẹ́ kí àbùkù kan ààrẹ Tinubu tó fẹ́ yẹ̀yẹ́ ààrẹ Tinubu àtẹgbẹ́ òṣèlú wọn tó jẹ́ APC pàápàá jùlọ báwọn èèyàn ṣe ń dìfẹ́ẹ̀tì tó ń fi PDP pa ó ní kó mọ̀ gbọ́n sáré ẹgbẹ́ òṣèlú ó ní kó mọ̀ sì pọ́n Àtìkù lẹ́yìn ó ní kó stop running after Àtìkù ó ní Peter Obi ní kó fà lọ́wọ́ kó wá rè convince àwọn ojúlùmọ̀ rẹ̀ pé Obi làwọn ó dìbò fún tó sì jẹ́ wípé gbogbo ayé náà ló ní South gbogbo wọn ló fẹnu sí pé South ó sì wà tó táìmù Babangida ti jáde ó ti ní àwọn Igbo kan ló dínkù ní 1966 ó náà kọ́ náà fa ogun túmọ̀ ẹ̀ ní tó sì ń jẹ́ kán fẹ́ mọ́ marginalize àwọn Igbo nù táwọn fi fẹ́ kán dórí oyè ṣùgbọ́n ní ìsìn tí Babangida iye kan wọ́n ti sọ àwọn èèyàn wá ń pàkíyèsí mi sí wípé Babangida tó jáde wá sọ̀rọ̀ ní táìmù bó mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rò pé èèrà rẹ̀ fẹ́ kò kúrò dénú ni wọ́n fẹ́ rí mi olódòdẹ láàtàn wọ́n mọ mí ara wọn pé tó fi mọ́ Buhari wọ́n lájẹ̀ndà mo ní wọ́n nọ́ọ̀tì lájẹ̀ndà wọ́n bá tiẹ̀ ní nǹkan kan wọ́n lépo wọn ní nǹkan kan wọ́n ní àjẹ̀ndà wọ́n ní nǹkan àlùmọ́ọ́nì lóòótọ́ ṣùgbọ́n wọ́n lájẹ̀ndà ìyún sí lọ́rọ̀ kan wọ́n sá sọ wọ́n ní n tó yẹ ó ṣe nù o wípé òun ó fún ní òjè mo ní ẹjẹ́ á sí máìkì ilẹ̀ o ẹjẹ́ á wòjè tó fẹ́ fún El-Rufai. If I let me put it straight, the day El-Rufai decides and is able to galvanize the opinion holders in the north to zero down on Apetu, for instance, as the candidate, that will be the end of the Tinubu administration. That's because the PDP governors, their preferred candidate for the next election is President Bola Tinubu of the APC. Because of Southern solidarity. The bulk of the governors of the PDP are from the south. One of their own is in power. They can work against one of their own. It's not possible. In 2003, AD didn't feel the presidential candidate because of Obasanjo. That is the nature of Nigerian politics. When Adu also became president in 2007, a number of AMPP governors then moved into the PDP. So married the daughters, two governors actually married his daughters to have a good footing in the PDP. It has always been like that. Now, talking about the coalition, it is still too early to predict what the outcome of that coalition will be. But I can give them some tips. Okay. You see, El-Rufai has a grouse against the president, a legitimate grouse, because he worked for the president. Hate him or love him, he has a basis to be angry. And he has been working assiduously to undermine the president, particularly in the Muslim north, where he's like the Khalifa to Buhari, he's like the brain box of the Muslim north. But let me give him a tip. If he really wants to see the back of the president, let me tell you for what he will do. And I think they may be on the path to really achieving that. Let El-Rufai convince the Muslim north. If he's able to do that, I know he can, he has the capacity, to look towards the south for a candidate to support, specifically the southeast. If I let me put it straight, the day El-Rufai decides and is able to galvanize the opinion holders in the north to zero down on Apetu, for instance, as the candidate, that will be the end of the Tinubu administration. Ó lè káàbọ̀ padà ẹjá wá tara ṣàṣàkà dọ́dọ̀ Wike o tó ń fi ìkanra sọ̀rọ̀ yín làágùn sọ̀rọ̀ ní wípé wọ́n ló ń kú páwọn tó ro kúrò òun àwọn náà forí kó ikú òun o pé béwúrẹ́ bá bojú ẹ̀yìn á fèpè fèlépè o bágùntàn náà bá bojú ẹ̀yìn á fèpè fèlépè o pé gbogbo àwọn abínú ẹni òun ó ní wọ́n máa bínú kú ni o ó ní àwọn tó sọ pé òun ṣubú dànù ó ní ojoojúmọ́ every day náà mọ̀ ṣubú tán mọ̀ dàtọwọ́ wọn lẹ́mú lé pé ìwà pọ̀nù ṣọ́ọ̀ṣì Wike ó lóun ò tí ì ṣẹ́tẹ́rún lì ó dẹ̀ bá ń tẹ máìkì kó kojú àwọn tí ń bá jà kó kojú àwọn ọ̀tá rẹ̀ tán ní ó ti kú kàn náà rí bó ṣe ń rí lára ẹni tí òkú tẹ́ ń gbéròyìn yẹ̀ kó ti kú. I told our leaders, yes, some people have tried to approach me as a man of peace. I received them. I did not pursue them. But seeing me alone does not bring peace. There are critical stakeholders that must be involved
in this process of peacemaking. Nobody will be excluded. If any one group is excluded, there is no total peace. Members of the State Assembly must be involved. Members of the National Assembly must be involved. The two major political parties must be involved. I'm happy as I came. I saw the beautiful fence that St. Paul's constructed. So the land is their own now. Who gave you? Who gave you? When I was there, I bought the land. That's you. But it was in this church here. They were abusing OC education. It was there. I leave everything to God. I'm happy. I saw how beautiful it is. At least, each time I drive past, I say, hi, God, I have tried to. I contributed to the beauty of this place. I had one day, the man who came to introduce us, the chairman of PDP father, he said, somebody recognizing, representing as a paradebisi. You didn't have it. You didn't. I put my foot down. Yes. It's correct. It's correct. I put my foot down and recognize rebusi in different chiefdoms, which never happened before. All of you, look at me very well. Made you second class, third class. You never had it. Thank you for inviting me to come to this. Because I'm seeing them. You know, I won't see them. I won't see them. Ordinarily, I don't go to churches now. Because I don't know who will be praying for me. I'm not sure. What I see, how men of God will, because of power, will change simply because it's no longer in power. That is why we have leadership in this country. I pray. In this year 70th birthday, there will be a change of heart. There will be a new beginning. Let people live life supposed to live life. Not be. Some of you, don't put your face on the ground. Raise your face up. Whether you're a traditional ruler, whether you are a boys brigade, raise your face up. I'm here. I'm healthy. Very, very well. I don't know if you wake up in the morning. Then you carry a dangerous story that a man flown out, that he collapsed, that a man has been flown out. You will be flown out very soon. Just watch. And I'm going to write the condolence message to your family. Look at me very well. You think I'm 18 years, 19 years, 20 years? I say I'm competing with my son. I'm not dead. I was never sick. But even if I was sick, I'm not a human being. Assuming I was sick. I'm not a human being. I'm do the type of work I'm doing and survive. But it's not necessary to carry such propaganda. I went to my son's graduation. A lady will finish taking picture, social media, that they have flown me out from London. That I fell down. Don't worry. Your turn to be falling down every day has come. All those who see those who fall down will hold on. It's your portion now to be falling down every day. And the one you will fall is the one that will be fighting. Congrats again. I thank your wife. It's not easy to marry a man like you. Ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já lọ́dọ̀ Sowore o tó ganu sí máìkì àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ dálọ́ǹgì náà wà ń bẹ́ẹ̀ ó ní ó ti tààpò
kíjọba fọwọ́ sí kọ́ ọmọ Nàìjíríà mọ́ gbébọn ẹbọ́ ṣé ká mọ́ lọ láísẹ̀nsì kárí mọ́ láísẹ̀nsì ìbọn everybody mọ́ defend ara rẹ̀ àtúbọ̀tán rẹ̀ ńkọ́ sátúbọ̀tán rẹ̀ ó dáa yóò sì dùn ẹ bá ń tẹ̀sí ilé ẹgbẹ́ ẹjá bẹ̀rẹ̀ lẹ́nu fòwò rẹ̀. Orientation, regardless of their faith, everybody in Nigeria who has identified as Nigerian deserve public protection. And we must state that what has happened in these communities mentioned, not only in Plateau but in Kwara, where there is now a new terrorist regime, in Niger, where Boko Haram has almost taken half of the state, including critical infrastructure that provides electricity to the country, shows a pattern of failure on the part of those who are governing Nigeria today. And while sometimes we like to call on the government to do what needs to be done, we also call on the people to see what they have done as total failure. And don't be afraid to pass a vote of no confidence on the government and the leaders of this country, because they have failed the people irretrievably and irredeemably. So we do not in any way, sitting here today, support any of the narratives that is dominant. We do believe that every Nigerian citizen deserves protection, and anybody who has identified himself as committing genocide or ethnic cleansing should be treated as such. And in some cases, when necessary, handed over to appropriate international communities where they can be taught global lessons. And this necessarily might include Nigerian officials who are aiding and abetting them. Because what has come out clearly in this is that we don't have a crime of this magnitude in Nigeria without official collusion. There are people who enable them. One doctor who is a weapon expert reached out to me, and he was mentioning the kinds of caliber of guns that are being used in this genocide. And they are not just military grade, they are ballistic grade weapons, particularly bullets, that can penetrate houses, that can kill up to 30 people at a time. They are using highly powered, well-trained snipers. And one thing we would like to warn Nigerians about is that whenever we take these things for granted, just take it that one day it might be your house. Your turn. It might be your turn. It will be your village that will be raised down by these marauding squads that are traveling across Nigeria. When we were saying to people that Southern Kaduna was a child play, now we have terrorist groups in Kogi State. We have them on the borders of Edo and Ondo State. So geographically, the terrorists are moving towards the Atlantic Ocean, and it's just a matter of time. So we call on Nigerians not to take these things for granted. Issues of security is not what you take for granted. But you know that your leaders don't care about you, and they will manage whatever territory is available and use whatever resources that is available and use the limited police that are well trained to protect themselves and their families. And what I would say finally is also that this speaks to the incompetence of our security agencies and agents and leaders. You all know that I always call for the removal of the IG of police. The failure in this particular shows that the IG is tired because he has retired. Otherwise, there's no way that IG that has 350,000 policemen cannot stop the killing of 50 people. And all the pretension that he has removed Mopo from individuals are just ways of carrying out laughable, pretentious, what I would call very superficial, and quite honestly, very ludicrous response to a major problem. You don't need to tell us that you have removed Mopo from VIPs to know that maybe the only VIPs they removed Mopo from are the ones who have refused to join the APC. The APC ones, I still saw them today. Their Mopos are intact, if they have not even had more since the IG spoke about this. So, but it's not a superficial solution. And this also extends to the military guys who are claiming that they are resolving these problems. What we are hearing is that the problems are escalating. The terrorists are getting emboldened, there are more people. They are taking more territory, they are taking more tough. And we just have to call on Nigerians to brace up for this and make sure that they push back, not in terms of or engaging in the type of things we saw where individuals are rounded up, and that's not what we are preaching. We're not asking for mob justice. We are not advocates of mob justice, but we're advocating for firm response to failed leadership in the country. Thank you very much. Insecurity in Nigeria is because out of the about 350 policemen that we have in the country, almost 200,000 are following big men, Yahoo girls, Yahoo boys, and all kinds of people they call VIP all over the country. That's the reason why we have insecurity. Ones who have access to cash. Anybody that have access to cash can hire police. Go to a nightclub in Lagos or in Abuja, you see young boys with 6, 7, 8 mopol.
going up and down. All the celebrities in Nigeria have mopol attached to them. All the governors have mopol attached to them. The deputy governor, their wives, their girlfriend, their concubines, all have mopol attached to them. Side chicks, all have mopol. So this is the reason why we're having insecurity in the country. So in Plateau, in Kwara, in Gombe, because there was an incident in Gombe as well. It's because there has been a collapse of policing in the country. The police are now busy looking for money. The other 150,000 that should be policing internal security, they are collecting bribe on the road. So nobody is really policing in the country. Nobody is policing. That's why we have insecurity in the country. The police have abandoned their constitutional responsibility of policing, and all they're interested in is revenue generation to maintain the divisional police heads. Because the money meant for the divisional police heads are stolen by some people. So the DPO now has to find a way to fuel the car for patrol. So they need to find a way to fund the police stations. If we address corruption, insecurity will stop. Yes, we consider that the VIPs need some form of protection. So it would be unreasonable on our part to say, oh, don't protect the VIPs. Even in America, the VIPs are protected. I'm making 2 recommendations. Number 1, let us use the elite corps of the civil defense to protect the VIP. The elite corps of the civil defense to protect them. The police must go back to policing the nation. That is the only way that we can stop this growth of terrorist groups all over the country. Number 2, if we have reached a consensus that security agencies have failed, let us allow people to carry guns. Let us give license for citizens to carry guns. Like in America, if we all own guns, who will come to a community in Plateau to terrorize anybody? Who will come to a community in Benue to terrorize anybody, or in Plateau, or in Kwara? So the basics, if the police and the government are not ready to remove police officers from the VIPs and allow police officers to go and police the nation, then we should reach a consensus that, oh, we have failed as a nation. Therefore, let us allow license for citizens to own gun. Thank you. This is my take. And bọ́rọ̀ bá ti kan ká mọ jíròrò yẹn ọmọ Nàìjíríà o, ká mọ forí lórí, ká mọ fikùn lukùn, ká mọ wá ọ̀nà àbáyọ ní ìdí ẹjọ́, àmọ́ rò dáadáa. Explanation wa mọ múnádóko, in fact solution mọ jẹyọ ń bẹ, ṣùgbọ́n you go explain tire làwọn olórí wa sọ wádìí. Wọ́n mọ̀ fi wá pa wẹ̀ẹ́dẹ̀ ni wọ́n mọ̀ rẹ́rìn. Wọ́n mọ̀ wò pé kí làwọn eléyìí sọ, torí olórí tẹ́ ní òwe lépo náà fi di etí, kò sí bẹ́ẹ̀ ṣe fún wọn ní brilliant solutions tó sí ìṣòro Nàìjíríà wọn ní dáhùn. Ẹ mọ̀ gbogbo analysis táwọn arábí ṣe. Òótọ́ sì ni àwọn ọlọ́pàá ní ìsìn bọ́n ṣe ń generate revenue náà lé kiri, àwọn náà ń pawó fúnjọba. Wọ́n ṣe ń generate ẹ̀nà lé kiri, wọ́n ti wá fi primary assignment wọ́n lẹ̀ tí constitution nìkan máa ṣe. Ọlọ́pàá mélòó gan ló wà ní Nàìjíríà? Wọ́n tún sọ̀rọ̀ débi state policing, wọ́n làwọn ò fẹ́, wọ́n làwọn ò gbà. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀ mọ́. Òótọ́ ọ̀rọ̀ ní Sowore sọ ní gbogbo ọ̀rọ̀ tó sọ̀rọ̀ alẹ́ o. Bàbá ńlá òótọ́ ọ̀rọ̀ ló sọ. Bẹ́ẹ̀ náà ni Dèjì ló wá fọ́gbà yán gan wípé àní ẹ mọ́ fáwọn èèyàn láísẹ̀nsì ìbọn. Oríṣiríṣi ìbọn tán sì ní àwọn agbésùmọ̀mí tán lò. Kì í ṣe kékeré o, ṣe ti ń gbọ́ àwọn ọta àbọn tó ní wọ́n ń lò. Ó ní kì í ṣe ọta àbọn ayé àtijọ́, kì í ṣe ẹ̀tú o, kì í ṣe sáná sí o, ó láwọn ọta àbọn burúkú ni táwọn ọlọ́pàá gan ò ní o. Gbogbo owó tán sì ń kólé security fún ètò dáàbòbò, wọ́n náà jẹ ni, wọ́n kàn náà jẹ kálokàlo, wọ́n kàn ń mí ni. Tídìí èyí kí lẹ ṣe o, ẹ mọ̀ wòra yín ràn, ẹ wo bí tẹ́ wòra yín ràn dé ní Nàìjíríà. Ojoojúmọ́ lẹ́gbẹ́ tuntun, ẹgbẹ́ jọdá, wọ́n ń dáṣọ ẹbí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí terrorist group. Èyí tó wà ní Kwara tán ló ṣe bẹ̀rẹ̀, kì í ṣe Kwara nìkan ó wà ní Kogi náà o. Àwọn army yìí ni wọ́n àti ẹ̀ tí recognize wọn. Wọ́n ní kò tí ì sí tó jọ bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá Kwara náà sọ, wọ́n ní kò sí tó jọ bẹ́ẹ̀ pé kò sí tó ń jẹ́ ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun. Àwọn aráabí tó sì ń dá ẹgbẹ́ jọ, tó ń dá ẹgbẹ́ jọ ní tuntun, ikú tuntun fún àwọn aráàlú, ìjínigbé tuntun fún àwọn aráàlú. Ní kálukú dákẹ́, kò kàn mí bí n bá ti rọ́lọ́pàá gbà tí wọ́n sì ń sọ mi tí mo sì ń rówó fún wọn. Òótọ́ sì ní bẹ́ẹ̀ dé night club ní ìsìn tàbí kẹ́ ẹ débi tó ti ń ṣe ayẹyẹ, wọn ọlọ́pàá yín wọ́n mọ̀ sílẹ̀kùn lọ́bọ̀ ni fáwọn ìyàwó kọmíṣánná, fáwọn ìyàwó gómìnà, fáwọn ọmọ yahoo wọ́n pọ̀ lọ rẹpẹtẹ, fáwọn celebrity pàápàá jùlọ. Ṣé kò wá dáa kó ní kálukú mọ̀ sọ́ra rẹ̀ gẹ́gẹ́ bí constitution tí ó ti fi lélẹ̀? Àní ẹranko lásán gan-an bọ́ ọba pa kùrù tó pa gìrì mọ́ ẹranko, òun náà pa gìrì mọ́ padà. Ó ń defend ara rẹ̀ ni.
kí ló wá dé téèyàn ò ní dífẹ́ǹdì ara rẹ̀? Kò sẹ́ni tó sọ wípé ká máa ṣèdájọ́ ọwọ́ fún èèyàn kankan, ṣùgbọ́n ẹni tó bá dìde náà tó dìde lòdì sí ẹ̀mí èèyàn tó fẹ́ lọ dá ẹ̀mí èèyàn kan légbodò, wọ́n bá dẹ́mi tiẹ̀ náà légbodò kò léèwọ̀ níbi téèyàn ti ń dífẹ́ǹdì ara èèyàn. Ṣé ẹ fọwọ́ sí i oníkálukú mọ́ gbé irin tútù rìn kán sì mọ́ láísẹ̀nsì ẹ̀ òjúbà náà lọ. Ní báyìí ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu Dalong, ó náà wà lára àwọn ẹran tí arákùnrin fìlà bẹ̀rẹ̀ tí ẹ̀lẹ́ fi mọ̀, ó wà lára àwọn àgbààgbà Haúsá tán dìde lọ́jọ́ sí nígbà tí wọ́n pa àwọn ará Rome tí ìyá kan wá ń sọ̀rọ̀ láàrin wọn báyìí, ó wà lára wọn táwọn fẹ́ dárúkọ Fúlàní, ṣùgbọ́n ní ìsìn ó ti ń kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ sẹ́mọ̀ wípé nígbà tí ti Plateau ṣẹlẹ̀ àwọn Fúlàní kan jáde tán sọ wípé àfi kí ìjọba wa kó àwọn àmì tán kó wá o pé àìjẹ́ bẹ́ẹ̀ hàn ní rálàáfíà ní Plateau o, kò sì sálàáfíà ń bẹ̀ dùn ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Òun náà ti wà force láti jáde báyìí, ó wá àdírẹ́sì àwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ nígbò jẹ́ pé lu rẹ̀ náà ti pa àyàn báyìí, ó dàpọ̀ ọmọ Plateau lòun náà àbí Benue middle belt sáni wọ́n jẹ́ middle belt mọ́ wọ́n ti pọ́n pọ̀ mọ́ north central náà káwọn kún bíi ti Kogi àti Kwara. Ó fẹ́ bá wọn north corner tó fẹ́ bọ́n ṣe pọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àwọn yẹn wọ́n recognize wọn, ó ti wá ń darapọ̀ máwọn ti south ní ìsìn, àwọn ti Yorùbá àárín wọn ló tún wà ní ìsìn lóhun tó wà láàrin àwọn Haúsá tẹ́lẹ̀ nígbà tán èyí tí Rome ṣẹlẹ̀ ní ìsìn tán ti wá délé wọn dẹ́ǹkùlé rẹ̀ wọ́n dáná sí òun náà ó ń sá kiri. Ẹ mọ́ trust àwọn arábí yìí o. Ṣùgbọ́n sáwà ní Ọlọ́run ló mú ìdájọ́ ti bẹ̀rẹ̀ nù ní pápápá. Even more disturbing is a viral video where a self-identified Fulani coalition openly claimed responsibility for the issued conditions for the federal government. The question therefore is, who are their sponsors and backers? Are these backers within the corridors of power? Under what auspices are they operating? Will the federal government bow to them by ceding to their conditions? These individuals who have presently confessed to these crimes must be arrested and prosecuted without delay. Ẹ ti ń sọ tipẹ́ kì í sọdún kan kì í sọdún méjì kì í sọdún mẹ́wàá, in fact kì í ṣe 20 years ṣé tí wọ́n sọ roof speech síjọba yín dáhùn ni. Èyí náà lè ran àwọn aninilára yín lọ́wọ́, gbogbo ayé ní ń wòran Nàìjíríà tí ó fi dojúrú. Ẹ máa wòran inú tiwa nù, as e dey pain them e dey sweet us, as e dey pain them o e dey sweet us, as e dey pain them. Ẹ̀yin lẹ́ fọwọ́ ara yín dàrú táwọn ò fi rọ́nà lọ. Ẹ̀ so à ń gbádùn yín. Ó lè káàbọ̀ padà wọn já wá ká gbogbo ìròyìn tòní nílẹ̀ o. Bọ́wọ́ bá dilẹ̀ ẹjọ́ ẹ mọ́ bá pín kó kálé kó kápọ̀ ẹ mọ́ bàbẹ̀ ẹ mọ́ bá ń kọ ìmọ̀ràn yín sínú kọ́mẹ́sẹ̀sì mú sí kókó kálé ìrìn lò lọ́la o. Bẹ́ẹ̀ náà nìkan ẹ mọ̀ tẹ like yóò dáa fún yín. Nínú ìròyìn táwọn fi káde ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé bọ́mọdé bá mọwọ́ wẹ̀ àbágbà jẹun ó ní a lè lo aṣọ àwa lè lo àkísà àwọn àgbàlagbà wa ń bí o. Bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Àwọn àgbà orí ìkànnì ní jẹ́ bẹ́ẹ̀, àwọn àgbà Yorùbá nìsàn kìí sáwọn àgbà kàgbà. Wọ́n ní àjọ ECOWAS ti ké pe orílẹ̀-èdè Burkina Faso, Mali àti Niger pé kí wọ́n kúrò ní gbogbo àwọn iléeṣẹ́ àti ẹ̀ka tó so mọ́ àjọ náà lẹ́yìn tí wọ́n ní àwọn kò bá ECOWAS ṣe pọ̀ mọ́ o. ECOWAS tún ní kí wọ́n gbé gbogbo àwọn iléeṣẹ́ àjọ náà tó wà ní àwọn orílẹ̀-èdè àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé kán dá padà fáwọn àti pé àwọn máa gba iṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè wọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ní gbogbo ẹ̀ka náà o, pé àwọn ò fẹ́ àwọn tó máa lò gẹ́gẹ́ bí àmì àwọn tí ó mọ̀ sí tsọ̀tsọ̀tsọ̀ tó máa ṣe kinní fún wọn. Níbi ìpàdé àwọn mínísítà tó wáyé láìpẹ́ yìí ní Ghana ní ECOWAS ti sọ̀rọ̀ náà o. Ẹ ó rántí pé ní òpin oṣù kìíní ọdún 2025 ní Mali, Burkina Faso àti Niger tí wọ́n wà lábẹ́ ìjọba ológun tí wọ́n dìkóòpù ń bẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìjọba ológun ni ó ń ṣagbátẹrù ìjọba wọn tí wọ́n láwọn ò bá àjọ ECOWAS ṣe mọ́ pé kèrègbè tó fọ́ kó dẹ̀yìn lẹ́yìn odò àwọn pé ECOWAS kó dẹ̀yìn kó mọ gbé kẹ̀kẹ́ rẹ̀ lọ. Àwọn ò bá ṣeré mọ́ o. Wọ́n ní kíkúrò tán kúrò ń bẹ́ẹ̀ àjọ tí ọ̀pọ̀ gbà pé òun ló fẹsẹ̀ rinlẹ̀ jùlọ ní ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà láti bí 50 ọdún sẹ́yìn. Àwọn ní àwọn ò bá ṣe mọ́ o. Wọ́n náà ti wá dá tí wọ́n lẹ̀ o. Ìdí nìyí tí mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Nàìjíríà ló ganu sí Mike Yusuf Maitama Turga wà lára àwọn tó péjú síbi ìpàdé náà tó sì ṣàlàyé ó ṣe lálàyé nípa àwọn ìgbésẹ̀ tí iléeṣẹ́ tí àwọn ECOWAS dá sílẹ̀ tí wọ́n fẹ́ gbé
ní àwọn orílẹ̀-èdè. Túgà sọ pé àjọ náà ní iléeṣẹ́ ètò ìlera ńlá kan tó wà ní Burkina Faso. Ó ní iléeṣẹ́ náà máa palẹ̀ ẹrù rẹ̀ mọ́ ní Burkina lọ sí orílẹ̀-èdè mìíràn níbi tí àwọn ti lọ́mọ ẹgbẹ́ pé kí Burkina Faso má bínú. Bákan náà ní iléeṣẹ́ ètò ìṣúná ńlá kan tó ń ṣe àmójútó owó níná àti ìdènà gbígbé egbòogi olóró, wọn lòun náà wà ń bẹ o. Mínísítà náà dárúkọ àwọn iléeṣẹ́ tó ń rí sí ètò ìlera ìrìnnà àti gáàsì tó wà ní àwọn orílẹ̀-èdè yìí, tó sì ní gbogbo wọn ni àwọn máa gbìyànjú láti gbé kúrò ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ti kúrò lára ECOWAS. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè náà tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ilé iṣẹ́ ECOWAS náà máa pàdánù iṣẹ́ wọn. Àwọn sáàkì wọn ní ẹ̀sùn kó kan àárín ìjọba ìlọjàre nù ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè yóò yá kò ní yẹ ẹ̀lẹ́ ò sí ẹ gbádùn mi, èmi náà ń gbádùn yín béèbò bó ṣe ń gbádùn sìgá rẹ̀. Òyìnbó mu tíì àwọn amúkọ́ gbóná, kò sí yàtọ̀ kan àsáàmù kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá pín kó kálé kó kákó ló bá dénú yín o. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá a fi kọ́mẹ̀ntì yín ránṣẹ́, èmi náà rè gbára lẹ̀ fún inú abala yín olólùfẹ́ wa, abala comment section. Ìpàdé láàfi ayọ̀ láàfi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Happy weekend to you. Ẹ mọ̀ gbádùn ní sẹ́lẹ̀ńkẹjọ mẹ́ta lọ́rẹ́ o.